Gbogbo ọmọ Yorùbá torí yí bá pé kò yẹ ká dìbò fọlọ́ṣèlú kan o. Ojú wa ti là o, ló mọ PDP. Ojú wa ti là o, ló mọ APC. Ojú wa ti là o, Yorùbá nation làwa ń fẹ́. Àìfẹ́ sólúṣà o. Gbogbo ọmọ Yorùbá ẹ pariwo Yorùbá nation now. Yorùbá nation làwa ń fẹ́ o. Gbogbo amúnisìn táwọn olóṣèlú kó wá sí àwa ò fẹ́ mọ́. Gbogbo ọmọ Yorùbá ẹ jájí kúrò lójú oorun. No more election ní 2023 ẹ̀yin ó lè. Gbogbo ẹgbẹ́ APC PDP ẹ lọ sí mẹ́dọ̀. Iná ìsìsì òkì jóni lẹ́ẹ̀mejì àwa ti gbọ́ o. Ẹ̀yin bàbá rere bàbá kẹ̀ ẹ lọ wá bìkan kìsì. Gbogbo wọn lọ̀gárá ọlọ́ṣà gbogbo wọn ló lè. Àlùwàlá ló ń gbò ọgbọ́n àti kẹ́ranjẹ ní gbogbo yín pátálẹ̀ ó ṣe bẹ́ẹ̀ tẹ́ ó ṣòfò dànù. Yorùbá nation sóò lọ́nà àbáyọ. Ẹ̀yin ọmọ Yorùbá o. Ọmọ àlè Yorùbá fọ́lẹ̀ mí ké sí. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tó yàtọ̀ sọ́mọ àlè. Ẹ̀yin fọwọ́sowọ́pọ̀. Àní dígbà kẹ̀kẹ́ sí ń fọwọ́ tilé dígbà láàgbá sí ń fọwọ́ tògiri. Ẹ kú mọ̀ wípé o ìṣọ̀kan lè rún bí màgìyàn. Bá a bá ní fọwọ́sowọ́pọ̀ tó jẹ́ mọ́rán. Dandan ni ká gba Yorùbá nation kí gbogbo ìlú kó máa dùn níyọ̀ tọ̀mẹ̀. Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ mo ti rí ìrírí àwọn olóṣèlú tẹ̀lé gangan ò lè kà tán. Ẹ̀yin ó lè. Àṣírí yín ò lè bò mọ́. Gbogbo yín pátálẹ̀ wá ń tọ̀ wá wá. Bẹ́ẹ̀ bá ti lò wá bí omi ìsanwó tán wá da àwọn ará ìlú nù. Ẹ wò bí a ti gbọ́n àwọn ọ̀gọ̀mọ̀. Bẹ́ẹ̀ bá ti rí tẹ́ fẹ́ wá
rò kórì yóò pé kí ló dé Yorùbá nation àwa mà ti jápa a lè bọ́ sínú ìgbèkùn wèrè yín mọ́ Yorùbá nation náà o. ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ adarí ta nílẹ̀ Yorùbá tó fẹ́ràn gbogbo ọmọ Yorùbá dénúdénú ọmọ ọba oyè níyì oyè wọlé lèmi ké sí o. adarí ọmọ Yorùbá ní Dublin káàkiri gbogbo agbègbè rẹ̀ pátápátá o. irú adarí bí irú rẹ̀ sọ wọ́n ọmọ ọba oyè níyì. irú yín bá lọ jẹ́ gómìnà lórílẹ̀‐èdè yìí tàbí ẹjẹ́ ààrẹ ìjàmbá tá ń bá kò yí ò lè ṣẹlẹ̀ mọ́. àmọ́ adúpẹ́ pàdé yín láàrin àwọn ọmọ Yorùbá. olówó tí ń fowó ṣàánú ó tún wá gbajúmọ̀ léèyàn jọjọ. gbogbo ọmọ Yorùbá á kú oríire. àwọn aṣojú ta nílẹ̀ Yorùbá rè é. oyè níyì ọmọ ọba mọ́lẹ́ òní ṣòfò dànù. ẹ kú ìfẹ́ bẹ́ẹ̀ ní sí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. wọ́n ní kí n fi dá wa lójú pé Yorùbá nation náà o. no more election ní 2023 àwa ò gbà. no more PDP no more APC. kò sẹ́gbẹ́ kankan tó lè jáde lórílẹ̀‐èdè Nàìjíríà wa ò fẹ́ mọ́. Yorùbá nation náà o. lé bàbá mi ọmọ ọba Gàdáfì o. ọ̀yá gẹ̀ẹ́ntara káma wá gbalẹ̀ bàbá rẹ lọ náà lẹ́sẹ̀ kan. ǹlẹ́ ọmọkùnrin wàwà wówó. ọmọ ìlànà fún ọmọ ògbóyè kọ́lá. ọkọ síbẹ̀ níṣẹ́lẹ̀ bàbá àtìyá rẹ. ìlàlá níwà àwọn ògbówó ra dé rí. ǹlẹ́ ọmọ ọba nílà ọ̀ràn kún. ọmọ ọba náà ni wọ́n tún jẹ́ o. ọmọ ọba ìlọ́ràn kún o. ẹ bá ń ṣe kábíyèsí forí adé nítorí ọmọ ọba oyè níyì Gàdáfì. kábíyèsí o. ìdọ̀bálẹ̀ ni mo fi ń kọ́ba. ẹni tó bá kọ́ba lóòrò olúwa rẹ̀ ò jìyà. jẹ́ kí n wá kí ọ ní kìyànù bá ṣe ń kí bàbá rẹ bàbá tó bí ọlọ́mọ. ìlàrán kún o. ọmọ ọba oyè níyì sẹ́yìn lọ́mọ dákọ́dákọ́ ọmọ dádọ́dádọ́. ẹ̀yin lọ́mọ agbókọ́ láre nù fẹ́rẹ̀ dá. ọmọ abóbìnsùn tọmútọmú àtẹ̀kánlẹ̀ bàbá gbẹ̀gbẹ̀gbẹ̀. Gàdáfì o. ọmọ àkókò tọmọ nídọ̀ọ́sẹ̀ àti ìkànnìgẹ̀dẹ̀ bọ́ ìkànnìgẹ̀dẹ̀ láàyè. òkò tẹ́mi lẹ̀ wọn ọ̀bá torí ẹni wá o tí mo bá wá bí torí ẹni lọ. ẹgbọ́n sẹ́yìn lọ máa dánmọ lójú àgbàrá kíyanrin ọ̀mọ́ kan sí. ọkọ gbogbo obìnrin ọkọ àwọn ìyálàyà aláìlọ́pọlọ. ìran bàbá rẹ ní fokó fọ òbò bàbà mọ́ tónítóní. ọmọ àfokó lẹ́dọ̀ wọlé iná ń kí bàbá rẹ. ìbànújẹ́ òní ṣe yí mọ́lẹ́ òní ṣòfò dànù. ọmọ ọba Gàdáfì o. ǹlẹ́ ẹ̀yin tún lọ́mọ ọlọ́ràá mọ́ ọ̀lẹ́ ọmọ ojú gbélé ojú yẹn bá kọ́ òkò mọ́ rẹ́ rí á. I say good afternoon and welcome once again to our broadcast as we continue to educate and give so many reasons why the Yorubas must now start thinking out of Nigeria. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe pé ẹ káàbọ̀ sí orí agbami ètò tí a tún fẹ́ wọnú ẹ̀ lọ ní ọ̀sán yìí. Mo kí gbogbo aráalé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ tí a bá ti ń gbé tò wá. A máa ń kíra wa pé kí a kú palẹ̀mọ́ láti lè kúrò nínú ìlú jágbajàgba tí gbogbo yín pè ní Nàìjíríà. Mo kí wa pé a kú palẹ̀mọ́ nítorí pé Nàìjíríà tí gbogbo yín sì ń wò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àsìkò ẹ̀ tí ń palẹ̀mọ́ báyìí. A ti ń palẹ̀mọ́ àsìkò láti kúrò nínú Nàìjíríà nítorí pé ẹni tó bá sì ń rò pé ìlú kan wà tó ń pè ní Nàìjíríà a jẹ́ pé ẹni yẹn kò mọ tó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ á máa sọ pé kò lè wáyé nítorí pé n tó rọ̀ mọ́ Nàìjíríà ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Èmi á máa sọ pé kò mátà. Ẹ̀yin lẹ̀ ń rò bẹ́ẹ̀ pé n tó rọ̀ mọ́ Nàìjíríà kò ní jẹ́ kí Nàìjíríà kó pín. But àwọn tí wọ́n lóye tó ní ìtànpè ní òye àwọn náà ti ń rí báyìí pé Nigeria is now winding down. Ìgbà tó máa ṣẹlẹ̀ ní olúkálukú ò tí ì mọ̀, ìyẹn la ṣe ń sọ pé fáǹfààní ẹ̀yin tí ẹ bá ń wò wá láti ilé ẹ máa gbáradì torí pé a kì í mọ̀ kó má kà wá mọ́lé. Ẹ lè ní kò ní wá sáyé pé gbogbo ohun tí à ń sọ lójoojúmọ́ pé kò ní wá sáyé. But let's look at this headline. 2023 elections unlikely. Nigeria progressing to anarchy. Falaye, ex-presidential candidate. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. Mo jẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tí ó dẹ̀ believe pé àsìkò tó kí Yorùbá kó dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀ máa sọ nígbà kan pé bóyá PDP òun là ń ṣiṣẹ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ á ní APC. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń sọ pé kí ni ìdí gan tí wàhálà pọ̀ tó yìí.
Èmi kúkú wà comfortable níbi tí mo wà, and I say that without any regret. Nígbà tí mo fẹ́ kúrò Nàìjíríà, mo ò dágbére fún kankan nu yín. Látijọ́ tí mo ti ń dé sí Nàìjíríà, mo rò pé mo dágbére pé mò ń bọ̀ rí. But tá bá wo Nàìjíríà náà fúnra rẹ̀ látìgbà tí èmi láǹfààní àti kọ́kọ́ padà wá sílé ní 2015, after so many years, all I saw was pain and pain and pain in the eyes of so many Nigerians. And 2015, títí di wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí, nothing has changed in Nigeria. It has become worse rather than progressing. It has become bad rather than moving forward. And that is why àwa máa sọ pé kí la ti fẹ́ máa ṣe nínú Nàìjíríà. Nigeria was never built to work. Ó kàn jẹ́ pé nísìn ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń wò pé ṣé tòótọ́ ni àbírọ́. Ẹ̀yin tí ẹ jẹ́ gẹ́gẹ́ bí onímọ̀ tí ẹ mọ̀ jù wá lọ, ẹ kàwé débi tí ọmọ Nàìjíríà ń kà dé fún èyí tí ẹ sì believe in Nigeria. And I'm not joking, we have so many brilliant, educated people. But I'm not sure why you are still having that hope in Nigeria. Let's look at this headline. Look at this headline very well. And I'm going to try and increase it because we are now looking at it from the professionals. Tá bá sọ pé professional, mo ò bá ìyá aláta sọ̀rọ̀ nísìn, mo ò bá ẹni tó ń tẹran sọ̀rọ̀. Mo ń sọ nípa àwọn economics, àwọn accountant, àwọn engineers, àwọn tí wọ́n lè máa wo future pé tí ìlú kan bá fẹ́ ní àgbéga. And we have them all over the world. But there's still something in them that wọ́n rò pé àwa ni animation Yoruba nation, and that means they don't want to get involved. They are watching us. They can read the meaning to everything we are saying, but we are not their level to talk to. We are not the people that they believe that they should have conversation with. So that means, as far as they're concerned, these Nigerians will never see in Nigeria to break up. But they can read all the lines from the international perspective. They can read between the lines that the country that they are still hoping there's a hope is crumbling. Let me show you another headline. Nigeria is a failed state. The first step to restoring stability and security is recognizing that the government has lost control. So I'm asking those of these caliber of Nigerians. They work in the upstream oil sector. They work in the oil and gas. They are engineers. They are running operations to the tune of billions of dollars from other countries where they are employed. But something is still telling them that there is hope in Nigeria. They are university lecturers. They are lecturing students outside Nigeria. I'm not talking about those year professors in Nigeria. I want you to compromise. So when I'm talking now, I'm not talking to all these brown envelope elites, senior advocate of Nigeria that is waiting for election to finish so that court cases can come to their desk. I'm not talking to those ones.
I'm not talking to the compromised Nigerians elite, because as far as I'm concerned, majority of them are compromised. I am now talking to the international standard of the Nigerian elite that are still hoping that Nigeria will not fail. I'm passing my message to those that believe that Nigeria can still have a turnaround. It's just that we have a bad government. It's just that the people there are not the one doing the right things. We can push Nigeria. We can make Nigeria work. And they turn Nigeria to the standard of what they're expecting. And to some of us, they do not want to engage. They are still hoping that they are better off than people like Professor Banji Akintoye, an 86-year-old man. He was one time a senator during the Republic, I believe the First Republic of Nigeria. The same man that has also lived outside Nigeria in all areas of life, and is now saying, "Ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ ká padà sílé. Ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ ká wá túnlẹ̀ Yorùbá ṣe. Ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ kí ayé rọrùn bí ó ṣe rọrùn fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi níta." And these people, they have the link. Some of them are well connected. Some of them can speak directly to presidents of countries across the world. I am not joking. À ń sọ pé àwọn ọmọ Yorùbá kan wà tó bá mú fóònù wọn, wọ́n lè bá president ìlú kan sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá kan wà, wọ́n lè gbé fóònù àbí kó kọ lẹ́tà kó bá àwọn kan sọ̀rọ̀ tó máa gbọ́ sí wọn lẹ́nu. But wọ́n sọ pé kò ń ṣerú àwa làwọn fẹ́ bá engage, because they still see Nigeria as a country. So when I now read this headline, I'm going to now increase it a little bit. And then my face will be covered, so that I want them to read this properly. Because I'm talking about people that have seen things like these. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti rí irú àwọn report by ìdí tí mo ṣe. Nigerian news has reported it as well. But mo mọ̀ọ́mọ̀ lọ mú láti Reuters. And tó bá mọ̀ tán pè ní Reuters, you gotta go and check it out. Táwọn ilé bá sọ̀rọ̀, ẹ máa bá níbẹ̀ ni. Again, look at the headline there. JP Morgan says, "Emerging market debt at mercy of Fed cut Nigeria from overweight." I'm going to break it down for the benefit of these Yoruba elites that I'm talking to this afternoon. Because I still don't know why they are holding back from not engaging us, and then we can all build the Yoruba land that will benefit them and me. I'm talking about people that have access across the globe in their field that they are very specialized in. The question again is, if a former American ambassador to Nigeria, John Campbell, can tell us that Nigeria is a failed state, who else are you waiting for? Láti wá sọ fún wa pé Nigeria is a failed state. Ta ni ẹ̀ ń dúró dè láti wá sọ fún wa pé Nigeria yẹn is a failed state? If an American ambassador, a former American ambassador, can tell us that Nigeria is a failed state, who more are we still waiting for? Ta ni à ń dúró dè? I'm talking to these, our brilliant Yoruba men and women, doctors, engineers across the world. They are building things for different countries, but why they don't want to come and build it for Yoruba land and still hoping that Nigeria will be great, because they can travel to Nigeria and they can stay in the best hotel, they can get the security that they need, they can do as many things in Nigeria, and then they can fly back to their base
whether in Costa Rica, whether in Jamaica, in Cuba, in Australia, in New Zealand, in Japan, in Korea. It doesn't matter. I am saying that these individuals have access to so many things. I don't think you know them, but I know that we have in them thousands of them across the world. À ń sọ pé àwọn tí à ń bá sọ̀rọ̀ yìí, why do you want to leave it till when Nigeria goes into anarchy before you start coming out? Àwọn míì lè pe àwọn mainstream media tó néfọ̀n tó lè kànáà kó sọ pé àwọn fẹ́ grant interview pẹ̀lú wọn, and they will allow it to happen. Some of them are millionaires in dollars. Some of them are millionaires in pound sterling and other currency across the globe. But wọ́n rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí n tó kàn wọ́n. Àwọn sì fẹ́ fix in Nigeria. No literally pé they are going to contest or have the support of the APC or the PDP, but they still have hope that Nigeria will one day be great. I don't know, maybe after we've all died. Because if they do not understand, this is what Professor Wole Soyinka has to tell us in some few days ago or weeks ago in terms of the situation in Nigeria. So who are we going to wait for? Are we going to wait until everybody is killed before we do the needful? So what do you expect of us now that this war is on our doorstep? Of course, it has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already slaves in our land. That to me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, it has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already slaves in our land. That to me is personally intolerable. It's not an acceptable condition. 2023 elections unlikely. Nigeria progressing to anarchy. Falaye, the ex-president candidate. Once again, a very good afternoon and welcome to every one of you that have joined us from all over the globe. My name is Olayomi Koiki. A lot of you knows the platform as KOIKIMEDIA. When do we want to see this set of people to be part of this movement so that we can actualize what belongs to us? So that our people at home will no longer be living in that abject poverty that the government has created. These individuals, again, will probably know that these passports that they don't carry, some of them don't have this passport, they have other passports. But are they also thinking about 200 millions of Nigerians that have been locked into this contraction? They might not agree with how this movement has been running, but they cannot deny that Nigeria is now disintegrated into an anarchy stage. Let's read about that article from JP Morgan. A lot of you will know JP Morgan. Àbí kẹ́ má tí gbọ́ nípa wọn rí.
But when those kind of organizations are talking, then you have to listen. Let's read from the article of the JP Morgan. Once again, a very good afternoon, and we hope to bring the program just before 3 o'clock. JP Morgan says, imagine market debt at mercy of Fed cuts Nigeria from overweight. Let's read further. This was just under 3 days ago. London, May 2022, Reuters. Emerging market sovereign debt is at the mercy of the Federal Reserve's interest rate decisions. JP Morgan analysts said in a note on Monday as the US Central Bank's rate rises drain capital from developing markets. JP Morgan has now removed Nigeria from its list of emerging market sovereign recommendations that investors should be overweight, in saying the country had not taken advantage of the high oil prices while adding Serbia and Uzbekistan. Èyí tó ti had for thousands and hundreds of years. Kí la fi ṣe tẹ́lẹ̀ anyway. Gbogbo epo rùgbì tí wọ́n ti ń kó kúrò nínú Nàìjíríà, ta ló fi ràn lọ́wọ́? Last week, the Fed raised its benchmark overnight interest rate by half a percentage point, the biggest jump in 22 years, as a 6 to 10 high inflation, while its rate increase also buffeted higher yielding emerging markets. I'm not interested in all the blah, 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 blah. But I just want us to look at it that what they're saying now is, if I go and look at, you can see all the headlines. Only if those that understand what this means, investors will run away from Nigeria. JP Morgan, an American investment bank, says it has delisted Nigeria from the list of emerging market sovereign recommendations that investors should be overweight in. Àtijọ́ tí wọ́n ti ń jẹ epo Nigeria for years. How many Nigerians ló jàǹfààní ẹ̀? Let's come back to this interview that was granted to Falaye. 2023 elections. Unlikely. Kí ló mean by unlikely? Just some few days ago, you heard Robert Clark saying, and already people are challenging him. You heard Robert Clark, a senior advocate of Nigeria, say we can extend the tenure of Buhari. But already, he has also come across challenges from other individuals, which I picked up. Issue. Bó lè gbè mí, ò dẹ̀ ṣe mí, bó bá ṣe bá mi. Nàìjíríà ò ṣe wá dáadáa, kí la tún fẹ́ máa tẹ̀lé Nàìjíríà fún? Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ lè máa jẹ́ photographer, mo kàn lórúkọ yẹn kan lórí Instagram ló jẹ́ kí n sọ̀rọ̀ lọ síbẹ̀, tó jẹ́ pé ó lè jẹ́ gbòógì photographer tí a máa yàwòrán káàkiri gbogbo àgbáyé tó máa respect ẹ̀, ó sì ń wá owó kámẹ́rà tó fẹ́ rà ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń ṣe hairdressing salon, ẹ ṣì ń wá ẹni tó máa tanná sínú bẹ̀ nítorí pé kò síná. All the small scale businesses continue to collapse. I think I saw something of such as well here.
Well, let's look at this. Nigerian Economic Summit Group. It's all about meeting, summit, no end results. The Nigerian Economic Summit Group is planning to hold an economic dialogue that will discuss daunting economic challenges confronting the nation. They've been doing the same thing. Summit, this, summit, that, this, that. At the end of the day, it's not going to yield any result. It is all 419. And the government knows that. But they are waiting to continue to tell lies to millions of Nigerians and give you false hope. They give you false hope, giving you the impression that the economy of Nigeria will be great anytime soon. But it can never be great because the investors are not coming into your land to invest. Because Nigeria cannot even pay its own debt. So who is going to come and invest in a country that has no value? It's just a question I'm asking. Who do you want to come and invest in your shit old country called Nigeria, where lies upon lies has continued to make life miserable for so many of you? Who is going to come to invest? Let me come back to my actual presentation. 2023 is unlikely in Nigeria because of the current situation of the country. It is unlikely that we will have a 2023 election. I have been telling you that, but a lot of you are not listening because you refuse to listen to what I've been saying. You are still waiting for the same government that has killed you during the Lekki toll gate, that has made life miserable and uncomfortable, ungovernable for millions of you. I will not let you to come and tell you that the country is going into anarchy stage. And it is just a matter of when. Your economy is dropping. No investor is going to come to Nigeria because investors follow news from people like these, JP Morgan. Does not literally mean I support JP Morgan because they're all part of the corrupt system that have collapsed that messed up country. But one thing is, these will continue to have big bites on every one of you that lives in Nigeria until you run away. Probably you get a visa to the nearest country and you get out of Nigeria, or you become a ritualist yourself so that you can feed yourself and your family. But let's come and first listen to this man. In your opening remarks, when you said you had spoken with the president and on a separate occasion, his handlers on a separate occasion. So what was his response when you spoke to him about this? His response, Mr. President has a set mind. Let me tell you, I have spoken to him personally. And his outing publicly also confirms what he told me. Mr. President believes that for peace to reign in Nigeria, there must be open grazing. There must be provision for cattle routes. There must be provision for grazing areas. And according to him, Mr. President feels that those grazing areas
that were enacted especially in the northern states and cattle routes. Those who have encroached on it, because I raised it with him, and he insisted that those who have encroached on it should be relocated. And that was why I told him that, look, we're no longer in the 50s. We're no longer in the 60s, because the population have overgrown the land what we have. Land is not increasing, but today we have over 200 million people compared. I'm going to leave that. I just want us to have an idea that you are dealing with a demon. Aside to my brother, Mr. Michael, even if I don't greet anybody. Nigeria is a failed state. I want us to hold on to that. This article was in May last year. But now, Bian Baba no shall wake up. Look at his face, Olufalaye. He has now also said 2023 election is unlikely in Nigeria because Nigeria, look, hear this very well, is progressing to anarchy. I'm going to give you the meaning of anarchy. Let's go and look at the English dictionary. Anarchy. Again. Anarchy. Again. Anarchy. A state of disorder due to absent or non-recognition of authority or other control system. Anarchy is a society being freely constituted without authorities or government. So as I speak to you today, if you think you have a government, you are living in denial. Let's hear what this man has to remind us here. Very much. My impression, I think, is just the impression of every Nigerian at this point. This is an aberration. I mean, you don't attack Nigerian Defense Academy. And you hear that? You don't attack a Nigerian Defense Academy because you don't have a government. And that is why this man is now telling us that 2023 election is unlikely because Nigeria is progressing. And when they use the word progressing, onsumo, onti, dear, it's just a matter of when it's going to explode. And I can only pity those of you that are not preparing your mind for that. Some of you are praying. Prayer is good. I'm not saying you shouldn't go and pray. Continue to pray, but prepare your mind for the worst case scenario. Because all progress is a process. Progressing means something that is building every day. And as it's building, building, build to the extent that people will be forced out. You think I'm the one going to come and create the problem? No, you at home will come out and fight the politicians to stand still. It's because you are still having a bit coming into at the moment. That is why you don't want to be interested in the progression, support a Yoruba nation movement. But by the time the thing gets into the stage of anarchy, you will all fight back the system that have collapsed. And it is just a matter of when. But when is getting closer, because this man, I'm coming, told us to go and slug it out. You morons waiting for America, Germany, France to come and rescue us. You think they're going to rescue you? You think those foreign countries have the time to come and rescue you? Macron is 44 years old. He was about 44. He was not one Ondrode Macron or Justin Kini and Jetty Canada Trudeau. But they Baba Rubo Joe Biden Ondrode. Hear what this man told us. Now you see, you have everything going for you, and I don't want you to be discouraged. Please think about that in Nigeria. That the lady wants to wait for
decision right now. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be fair to admit that my generation has done a lot wrong, it is for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the people. You're on the same time, be on the same line, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, yes, we can bring about the change. And you can bring about the change if you get critical mass of people that are ready to slow it down. I always say, when people say, well, when will this old hand go out of the way? They won't go out of the way. You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable for them. I'm not talking about violence, but bringing pressure to bear to make it uncomfortable for them. A very good afternoon once again. Àwọn tá ń dúró dè nìyẹn. Ẹja lọ bá bàbá Sanjọ́ sọ̀rọ̀. Ẹja lọ bá Tìkú sọ̀rọ̀. Ẹja lọ bá Tinubu sọ̀rọ̀. Ẹja lọ bá Wike sọ̀rọ̀. Yàyà Bello. Mo gbọ́ pé Sàràkí náà ti declare. Every one of you are looking for goody goodies. Goody goodies. Òun ni gbogbo ń ṣe ń tẹ̀lé wọn. When we should be forcing them to listen to us, not violence, just as he said. I don't ask anybody for violence on this platform. But bàbá yẹn náà fi kóòdì sọ̀rọ̀. Ẹni tó rí ọ̀bá pé tó bá ń wo show mi níbi tọ́rọ̀ dé tó ń expect pé kí n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ máa gba etí ẹ̀ ọ̀dẹ̀ nìyẹn ò ní làákàyè. Ṣé bàbá Ọbásanjọ́ sọ pé kẹ́ lọ gbébọn kẹ́ lọ gbé ó ní I don't call for violence. Ṣé èmi náà pé violence but ẹni tó bá gbọ́n á máa mọ tẹ́ fẹ́ ṣe. Torí òun tí mọ́tẹ́ lè ṣe ó ní ọ̀dẹ̀ ní gbogbo wa ẹ̀yin ọmọ àlè bó ṣe ń sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ káwa náà wá sọ fún wọn pé a kì í ṣọmọ àlè ọmọ ọkọ ni wá ẹ̀yin ọ̀dẹ̀. Ẹlòmíì àwọn máa bára wọn sọ̀rọ̀ nínú group. Kí la máa ṣe nísìn? Kí la máa ṣe nísìn? Ọ̀dẹ̀. Kí ni ìwọ fẹ́ ṣe ni kí ìwọ máa sọ? Bàbá 80 something jókòó sínú ilé ẹ̀ kò síbi tó lè lọ bó ṣe wà lágbàáyé bó ṣe wà yẹn. But tí ẹ bá ṣe the needful, bàbá yẹn bí ajọ́ tó bá fẹ́ travel Benin ló máa gbà kọjá ó ti yí ẹ̀ tí mò ń bá sọ̀rọ̀. But ẹ̀yin ọ̀dẹ̀ gbogbo yín kóra yín sínú different WhatsApp group. Kìkẹ́ máa argue. Ẹ rò pé gbogbo nǹkan lẹ nídìí ọta àbọn, lẹ nídìí ìbọn, lẹ nídìí kìíní náà. Àwọn sọ yẹn lórí program yìí. Ẹgbọ́n kan tí bàbá Ọbásanjọ́ náà sọ. Ó ní kẹ́ lọ slug it out ẹ̀yin ọmọ ọ̀dẹ̀. Ẹ̀yin ọmọ Indomie noodles. Òun ti jagun, ó ti ṣe wàhálà, ẹ wá tó fẹ́. Bàbá ìdẹ́ tó bá fẹ́ pè kó máa bá yín lọ jà. Ẹ túbọ̀ jókòó. Kẹ́ jẹ́ káwọn bàbá tí wọ́n lè tó bá máa rìn láti bíbá ìdébẹ̀ yẹn wọ́n máa fi ọ̀pá igi wọ́n máa fi support wọn ni àbí kọ́ dúró tì wọ́n lẹ́gbẹ̀ẹ́. Àwọn yẹn lẹ wá ń dúró dè. Èmi náà ní kẹ́ lọ ṣe violent but ẹni tó bá mọ tí Ọbásanjọ́ ń sọ ó fi code ó fi bá wa sọ̀rọ̀. Ṣé kí n tó play lẹ́ẹ̀kan kẹ́ lè bá gbọ́? Ẹ expect pé kí Ọbásanjọ́ jáde kó sọ pé kẹ́ lọ dàlúrú. Kí ló mì pé pressure pé kẹ́ lọ fún wọn ní pressure? Ó mọ̀ pé tá a bá shut everything down. But ẹ̀yin dúró. À ń dúró fún miracle. À ń dúró fún miracle kó ṣẹlẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n pẹ̀lú kan ní Sri Lanka. Ẹ gbọ́ rí àbí? Ẹ mọ̀ tán pè ní Sri Lanka. Okay. Let's look at Sri Lanka.
The whole population of Sri Lanka today is 21 million. Kò tó Lagos State. Wọ́n ti bà nǹkan jẹ́, wọ́n ti dàlúrú. Ìgboro ti dàrú. Gbogbo pépà àgbáyé ló ń sọ̀rọ̀ wọn. Ẹ̀yin ọmọ àlè, ẹ jókòó síbẹ̀ yẹn. Ẹ̀ ń dúró pé kí Koiki wá fún yín ní ọ́dà. Ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀ iṣẹ́ àbí. Sri Lanka, formerly known as Ceylon and officially the Democratic Socialist of Republic of Sri Lanka, is an island country in South Asia. It lies in the Indian Ocean, southwest of Bay of Bengal and southeast of Arabian Sea. It is separated from the Indian subcontinent by the Gulf of Mannar and Pak Strait. Its president, Gotabaya Rajapaksa. Capital, Colombo. Rupee, lówó ìlú wọn. Population is 21 million. Look at all the headlines. Sri Lanka protester, why rioters attack a museum? Èmi ò ní kẹ́ lọ bà nǹkan kan jẹ́ o. But ọlọ́pọlọ la máa wo ohun tí à ń fi ń bá yín sọ̀rọ̀. Ẹ mọ àwọn ìgbésẹ̀ tẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí gbé kí gbogbo àgbáyé náà lè tètè dá sí tó wà nílẹ̀. Ọbásanjọ́ ní ká lọ slug it out. BBC, Sri Lanka crisis. Ex-Prime Minister flee to naval base. Nígbà tí nǹkan gbóná tó ń yọ eruku. Prime Minister tó ti resign, ó tún sá lọ sí naval base níbi tó ti fẹ́ rí kinní nìyẹn. Mo ò pè fún violent o, mo kàn ń fi àpèjúwe tó ń lọ ní Sri Lanka, mo fi ń ṣàrọ̀ fún yín ni. Torí pé bàbá yìí, ó ní Anarchy ń bọ̀, èmi ò mọ ibi tí Anarchy yẹn fẹ́ gbà wọlé. But àwọn ọgbọ́n ti rí pé Anarchy ń bọ̀, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, ẹja wa sáré kátìkù yẹn díẹ̀ ká tó padà sórí ọ̀rọ̀ Sri Lanka. Chief Olufalaye, a former secretary of the government of the Federation, served as the Minister of Finance in 1990. He contested as a presidential candidate in 1999. He granted an interview with Peter Dada. He speaks about the politics in that contraction called Nigeria. Ẹ fún ìpá àwọn bàbá yẹn máa sọ pé kí Nàìjíríà kò pín. How old ni bàbá yẹn nísìn? How old ni bàbá yẹn nísìn? Ẹ ń dúró kí Koiki máa bọ̀ nílé kájọ wá bẹ̀rẹ̀ àbí mò ń bọ̀ ó kù díẹ̀. Ẹ ń dúró kí Ìgbòho jáde àbí? Àwọn ẹni tó máa lead wa ní o, ta ló máa lead wa mò ń bọ̀. Èmi ni màá wá lead gbogbo yín. Ìyẹn fọkànmọ́kù. As you can see, political activities, goodies, have started. Ẹlòmíì nísìn gbogbo tó máa gbà kò ní ju bag of rice lọ. Ẹ wo àwọn kan bá ń bára wọn jà l'Ábùjá. Wọ́n bí ọ̀pọ̀ owó fún wọn ni wọ́n fẹ́ para wọn. Andrew ẹni tó máa lead ní àmẹ́ tó máa lead wá o. Torí tí wàhálà bá ṣẹlẹ̀ ta ló máa mú. Tí wàhálà bá ṣẹlẹ̀ ní gbogbo èèyàn máa sá lọ ní sẹ́ẹ̀. Sri Lanka ex-prime minister tó ṣe resign 15 hours ago. Ṣẹ́rí BBC bó ṣe gbé gbàgà. Ìjọ òní BBC náà máa bẹ̀rẹ̀ sí gbé headline látọ̀dọ̀ tiwa. Ẹ ń dúró, Ọbásanjọ́ ní ká lọ slug it out. À ń dúró ni o, àfi kọ́ máa jẹ́nu nínú group. Àwọn ẹ̀yin máìkì ń bóyìn because sometimes I just wonder whether we have brains. Nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní EndSARS ni à ń bẹ̀rù ni o. Kò gbóná dáadáa ní. Tó bá gbóná dáadáa, olúkálukú máa sá lọ sí naval base. Ibẹ̀ lọ ti máa wò yín ràn, ẹ̀yin lẹ máa níta, àwọn lọ máa nínú ilé. Àníṣe Sri Lanka ń gbóná gidi, ó ń gbóná yọ eruku tó ń ṣe tàtàtàtàtà 15 hours ago ní news yìí. Ẹ wo nǹkan tí. The mobs have attacked buses as well as property belonging to Rajapaksa and other politicians. Gbogbo politicians ní Sri Lanka ti ń sá lọ dànù fún ọmọ ibi tó fi dúró sí. Security forces are deployed across Sri Lanka with borders to shoot looters on sight amid continued protest as government handling of a devastating economic crisis. Ẹ̀yin ò tí ní economic crisis àbí? Ẹ máa gbàdúrà fún Jésù Kristi àtànábì. President Gotabaya Rajapaksa has vowed to restore order in his first national speech since protests began last month. Ignoring calls to resign, he offered to cede some powers to parliament and name a prime minister but set no timetable. His brother quit as prime minister on Monday
tó wà ní Monday lẹ́yìn ni o amid flooring over soaring prices and shortages. Ìyà ò tí ì jà wá dáadáa. Tí ìyà bá jà wá dáadáa ni à ń mọ tó yẹ ká ṣe. Ẹ̀ ń dúró lé kí bàbá Akíntóyè kó wá sọ pé ní tẹ́ máa ṣe àbí bẹ́ẹ̀ kọ́. Sri Lanka are desperate as basic items and food, fuel run out. Ó dìgbà tó bá run out lọ́dọ̀ tí ilẹ̀ ń dúró lé àbí. Okay. We have come to protest. Ẹ máa gbọ́ àwọn oní protester lélẹ̀. We have come to protest site despite the curfew. Kí ló kàn wọ́n pẹ̀lú curfew? One protester, Chadre Raskan, told BBC Tamil in Colombo, only we are suffering. Even now, there is no kerosene. Ìbẹ́ ń ṣe rí kerosene rà. Ẹ tí dá kankan mọ̀. Only there is no kerosene, no diesel, and no power. Nigerians are living in darkness for 60 years. Despite a nationwide curfew, there have been 2 consecutive nights of arson attacks by the mob. Many have targeted property buildings belonging to Rajapaksa and other politicians who are blamed for the mess in the country. Endroki KOIKIMEDIA, kó máa bọ̀ Nàìjíríà bí. Orí ti gbálẹ̀. Sri Lanka ó gbóná yẹrùkú. Èmi ni kẹ́ máa dúró dè. Tẹ́ bá lọ sínú group ní sí different WhatsApp group ariwo yà yóò ariwo lẹ́kọ̀ọ́ ń pa. Àmọ́ ẹni tó máa lead wa ta ló máa lead wa. Nígbà tẹ́ bá kọ́kọ́ block Lagos Ìbàdàn expressway tí mọ́tò kankan lọ anywhere. Tẹ́ block tó wà l'Ékìtì, tẹ́ block tó wà ní Kogi, tí Lọ́kọ́jà tí wọ̀ wọlé, wàá mọ̀ pa ti ready pa serious. At least yẹn ò ṣe violent. Ẹ kọ́kọ́ tẹ́ block gbogbo major highway pátápátá kẹ́ block kẹ́ shut it down for 3 days. Ká tẹ̀ mọ́ bí tá à ń lọ. Ẹ̀yẹn shut it down for 3 days. Tí gbogbo major highway tí mọ́tò kankan lọ anywhere, everybody not going anywhere. Enough is enough. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn náà. Ẹ shut àti Ìjẹ̀bú Òde ní gbogbo network tó wà nílẹ̀ Yorùbá ẹ shut it down. Anywhere kẹ́kọ̀ọ́ kan máa move mọ́. Kọ́ mọ̀ pé yes, bá wọn ṣeré. Ìyẹn ẹ̀ lè ṣe yẹn àbí. Èmi mo láti wálé láti wá ṣe yẹn. Ẹ tí serious ẹ̀yin tẹ́ wà nílé. Kí ni mo sọ? Ẹ tí serious. Ká kó àsun rẹpẹtẹ kẹ́ máa jàsun. Ká máa fowó ránṣẹ́ sí kẹ́ máa ṣèrẹ́sì kẹ́ máa jó lójú títì. Tíyàn kankan lọ anywhere ká kọ́kọ́ shut it down. Bóyá Friday kan ni ká mú láti Friday títí Sunday. Ká tẹ̀ òbí yẹn ṣe kọ́ máa rí ná. Tó bá dùn dáadáa ẹ extend ẹ̀. Ẹ rí pé gbogbo tó kù wá bẹ̀rẹ̀ sí mọ̀ pa àṣeré. Ṣèbí pé títì ń lọ ní sójà fi kọjá ni. Nígbà tí sójà bá rí ibi kọjá, ibi ó máa gorí yín ni, bí ó máa gorí gbogbo mọ́tò ni, à ń mọ̀ nígbà yẹn. A ní ká kọ́kọ́ shut gbogbo network tó wà nílẹ̀ Yorùbá látòkè délẹ̀ kí anybody kó má rìn anywhere mọ́ ní gbogbo local government. Ọlọ́pàá tó bá jáde aṣọ lé ló máa wọ̀. Ẹ ní mọ̀ pé ọlọ́pàá ni. Wàá mọ̀ pé nǹkan gbóná. Kò ṣe location kan la need. The whole Yoruba land are shut it down. We can do it this Friday. Ẹ bá agree. Bọ̀ ẹ ṣì ń dúró dẹni tó máa kọ́kọ́ lọ síta náà. Ẹ jẹ́ kíyàn méjì kan kẹ́yìn kọ́kọ́ tẹ̀ wọ́ mọ́tò kan sí oríṣiríṣi Lagos expressway. Kẹ́ shut it down ní different location. Kẹ́ bẹ̀rẹ̀ sí fún wọn ní wàhálà. Kọ́ mọ̀ pé àṣírí pẹ̀lú àwọn 2023 wo. Everywhere máa gbóná kọ́ máa bèrè pé kí ló ṣe ẹni wọ́n ti block títì ni. Ibo lọ block, wọ́n block Ìjẹ̀bú Òde. Ẹ jẹ́ ká lọ gba Ìkòròdú wọ́n ti block. Everywhere is block. Kẹ́ kọ́kọ́ block ẹ̀ ní weekend yìí. Kẹ́ mọ̀ bóyá nǹkan máa dún àbí ò ní dún. But interfere ká máa ṣe náà ni pé ká máa sọ̀rọ̀. That's fine. Àwa máa sọ̀rọ̀. Let's come back to the conversation. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí níbikíbi tí ẹ ti ń darapọ̀. Ẹ yẹ ká lọ gbọ́n tí bàbá Olúfàlàyé sọ. Ẹni bá fẹ́ rí Sri Lanka tó ń lọ níbẹ̀, ẹ lọ gúrí Google. Kẹ́ ẹ lọ wo bó ṣe. Ó ń gbóná, ó ń yọ eruku. Kí ni mo sọ? Ó ń gbóná, ó
ó ń yọ eruku lọ́wọ́lọ́wọ́ ní Sri Lanka. Even though they say shoot aside, sójà gan ti mọ tóun náà bá lára. Let's come back and hear what Baba Olufalaye said. My name is Olayemi Koiki, and I welcome you to the program. Ó ní bàbá yẹn wá ń dá lóhùn níbí wá nísìn. Ẹ̀gbọ́n kan tó sọ. I have told each of them that I retire from partisan politics in February 2019 and that there is no way I am going to go back into partisan involvement. I drew their attention to the crisis in Nigeria. I asked them, if you become the president, where will you start? With a question mark. How will you address this essential threat to the cooperative existence of Nigeria? I want us to take note of this word. President. How will you address this essential threat to the cooperative existence of Nigeria? Everybody knows that the existence of Nigeria is not working. Everybody mọ̀ pé the cooperative existence of Nigeria has failed. And that's the question is asking Tinubu, Atiku, Okorocha, Ngige, CBN governor, Yaya Bello, every one of them, Peter Obi, Saraki, Dele Momodu, Sowore. How will you address this essential threat to the cooperative existence of Nigeria? How do you want to do that? How do you want to do that? Báwo lẹ ṣe fẹ́ kí ni essential threat? Essential threat. Do you know what it means? Threat. Ó dà pé àwọn tó ń pè ní threat. Ẹ jẹ́ kí n lọ bá yín wá dictionary ẹ̀. Anarchy ṣì lélẹ́yìí o, àti kúrò ń bẹ́ o. Anarchy. Ẹ jẹ́ ń wo àwọn images anarchy. Oríṣiríṣi ni tí anarchy bá dé. Olúkálùkù máa mú tiẹ̀ ní anarchy ló ń lọ lọ́wọ́lọ́wọ́ rè. Sri Lanka. Ó ń gbóná yẹru gidi tán náwọn nígbàsẹ̀. Ìyà ń jà wọn. President ó ń gbélé tó dáa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Port Harcourt, ẹ̀yin tẹ́ wà ní Nasarawa, tẹ́ wà ní Kano, ní Abuja, mo kí yín. Níbi tí gidi tẹ́ bá wà lólúkálùkù yín. Nígbà tá a bá short road network, ibi tó lúkálùkù bá wà ló máa gbé for 3 days. Tá a bá dẹ̀ fẹ́ extend it. Ṣèbí torí pé ẹ̀ ń lọ sọ́jọ́ta. Ìyẹn ni sójà ṣe ń wá sọ́jọ́ta. Nígbà tí gbogbo local government ilẹ̀ Yorùbá tí ẹ bá block gbogbo títì, tẹ block major highway, ibi táwọn gan fẹ́ gbà kọjá a máa mọ̀ nígbà yẹn. Tí ready jàre. Ẹ bá ready àmọ́ tá máa ṣe. Ká ṣe máa ṣe awareness and campaign. Kẹ́ máa wá sórí media ká máa sọ̀rọ̀, ká máa ṣe ìyẹn la ṣe ṣe lọ́wọ́. The essential threat, kí ló ń pè ní threat? Tó bá sọ pé nǹkan threat, kí ló mean? Mo ní kẹ́ ṣe violent o. Bàbá Ọbásanjọ́ náà ní I don't ask for violence but we can slug it out. Ká lọ slug it out. Ìyá yàn títọ̀ tí ìyá bá tó ni gbogbo ẹ̀ máa jáde. Ẹ jẹ́ ká lọ meaning threat. Threat. Bàbá yìí lo word tó ń pè ní threat. Ó ń bi àwọn tí wọ́n fẹ́ ṣe president pé how báwo ni ìwọ Àtíkù, Tinubu, Délé Mọ̀mọ́dù, ta ló tún wà ń bẹ̀? Emefiele, Kingsley Moghalu, Peter Obi, how? Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe president Nigeria, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe senator Nigeria, House of Nigeria, House of Rep. How will you ẹ̀yin máa address the essential threat? Ó dà ń pẹ́ mọ̀ pé threat ti wà nù Nigeria. Ṣé mi mo ṣe ń sọ fún yín pé threat wà? Threat. Ara threat yẹn ni bàbá yìí sọ̀rọ̀ lé lórí níbí báyìí. Ẹ jẹ́ ká tún gbọ́n tó sọ. So what do you expect of us now that this war is on our doorstep? Of course, they have got to be civil. Only this war is on our doorstep. Ẹgbọ́n kan tó sọ, they've got to be civil. Kí ló tún kù? Mobilization. Kí ni mò ń sọ nísìnyí pé ká lọ máa ṣe? Mobilization. Ẹ rò pé church yìí máa sọ ní tèmi sọ yìí ni. Ẹ rò pé ẹ máa gbọ́ ilé ìdìbò mi ni. Mobilization. Ẹ fún mi ní 1,000 pieces of walkie-talkie. Mo ń bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
ẹni bá lè ra ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́fà, ẹ jẹ́ ká túbọ̀ máa kó papọ̀. I think so far tí bá wo ibi tí mo stock ẹ̀ sí níbí báyìí 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 ni mo ṣì ní nínú 1000. Ṣé rí pé àìtí lọ bí kankan. Bẹ́ẹ̀ni, no solution from all the candidates. Nígbà tó olúkálukú ò bá lè lọ anywhere, tá bá block gbogbo everywhere, wàá mọ̀ pé àṣírí. Ní kẹ́ lọ gbébọn ẹ kọ̀ bọ́ síta kẹ́ fa trailer kẹ́ block ẹ̀ kẹ́ cross ẹ̀ níbí báyìí. Tẹ́ bá cross ẹ̀ ní multiple places. Kódà Fúlàní kan tó fẹ́ jáde wá bá yín nínú igbó gan, wàá mọ̀ pé ẹ̀ ṣeré. Àwa wọnú igbó pẹ̀lú àwọn yẹn. Àní kẹ́kọ̀ọ́ fa trailer kẹ́ block kẹ́ lé driver kẹ́ lé bọ́lẹ̀ kẹ́ ẹni tó bá wa mọ́tò yẹn wà kẹ́ yí kẹ́ zigzag títí lọ́nà bíi 300 lórí Lagos Ìbàdàn expressway nìkan kẹ́ tún lọ sí Ondo kẹ́ ṣe the same thing. Ẹ̀yin tẹ́ wà lóńdó, ẹ̀yin tẹ́ wà lákùrẹ́, ẹ̀yin tẹ́ wà ní Kogi, ẹ blọ́ọ̀kì gbogbo road network tó wà nílẹ̀ Yorùbá pátápátá látòkè délẹ̀ ká blọ́ọ̀kì gbogbo ẹ̀ kọ́ mọ̀ pa àṣírí. Níta lè ṣe within 3 hours ni mo ń sọ yẹn. Gbogbo àgbáyé á máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà. Nígbà tá a bá blọ́ọ̀kì gbogbo road network tíyàn kankan ò lọ anywhere. Tí traffic ń build up tó ìgbà mélòó ni traffic fi ń build up? Ó máa build up lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tẹ́ bá ti wọ́ trailer bá driver bọ́lẹ̀ gbẹ́sẹ̀ bọ́lẹ̀ mo ní kẹ́ ṣe kọ́kọ́. Ẹni kọ́ bọ́lẹ̀ kẹ́ yí mọ́tò ẹ̀ kẹ́ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀ kẹ́ jù sínú gbódànù. Kẹ́ ṣe the same thing káàkiri gbogbo Oǹdó gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ká tẹ̀ sọ fún àwọn ọba wa pé a ṣe mọ́sẹ̀ a serious. Ìyẹn ò ṣe violent. Ká block gbogbo road network kọ́ mọ̀ pé kí ló ń bọ̀ yìí. Ẹ ṣe ń dúró kí èèyàn kan máa sọ tẹ́ máa ṣe. Àní ẹ̀ sí ọ̀sẹ̀ tẹ́ wà nílé. Kí ni ẹni ṣe? Need anything. Yàn nídìí wàhálà. Ìyẹn ló easy jù. Kí á làwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ń bọ́ sí ìgboro. Fàájì ṣẹlẹ̀. Àwa máa send owó àsun sí yín. Ẹ máa pa àsun. Ẹ máa ṣe patí. Jìbìtì. Ẹ sọ express. Ẹ sọ the football ground. Gbogbo local government ni mo sọ ṣèbí torí pé à ń congregate ojú kan lọ sí wọn capture wa mọ́ bẹ́ẹ̀ nígbà táwa náà bá stretch wọn òkè lọ bẹ́ẹ̀ máa yin bọ́ǹbù látòkè la máa mọ̀ nígbà yẹn òkè lọ ti máa wò wá pé kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí helicopter wa máa wò yín lókè báyìí wọ́n ò lè yìnbọn sí yìí because wọ́n mẹ́tọ́ fẹ́ yìnbọn sí but everywhere máa block ó máa block all over the place ṣé ẹ lè ṣe yẹn ọ̀rọ̀ yín sú mi o tún lè ṣe yẹn dẹ̀ kí lẹ fẹ́ gangan ná. A ní gọ́ọ̀mẹ̀ntì ò ṣe security ìyẹn la máa gbọ́ lẹ́tẹ̀lé báyìí tẹ̀ tí sọ Yorùbá nation gọ́ọ̀mẹ̀ntì ò ṣe security we are not ṣé bó ṣe kidnap ilẹ̀ kọ̀ọ̀kan yẹn ló dáa so tẹ́ bá kúkú ti block gbogbo major road kò sí nǹkan tí Fúlàní fẹ́ kidnap mọ́ at least for 3 days ká tẹ̀ ṣe yẹn ní Friday ṣé ká ṣe ní Friday ẹ tún máa béèrè pé kí la máa ṣe àbí tí bá gbá etí yín ẹ̀yin tẹ́ wà nílé ẹnu lẹ níbi àjàkàrà a ní kẹ́ jáde kárí yín pé jáde. Let's continue ká gbọ́n kan tí bàbá yẹn sọ bàbá yẹn nínú election ẹ rò pé gbogbo wọn ṣeré ni àwọn bàbá tó gbogbo wọn lọ ti rí ní tó ń bọ̀ bọ́ tẹ̀ gbọ́ KOIKIMEDIA gbogbo wọn lọ ti rí ní tó ń bọ̀ ó ní there's an essential threat kí ló ń pè ní threat. Kí ló ń pè ní threat? Ẹ̀gbọ́n kan tí bàbá Olúfàlàyé sọ ó ní báwo lẹ ṣe fẹ́ àdírẹ́sì essential threat to the cooperative existence of Nigeria with a question mark. Ó ń béèrè lọ́wọ́ àwọn tó fẹ́ jẹ ìjọba Nàìjíríà pé pẹ̀lú tóun rí wàhálà ti dé ó ní threat èmi wá bá yín break it down kí ló ń pè ní threat. A statement of an intention to inflict pain, injury, damage, or other hostile action on someone in retribution for something done, not done. A person or thing likely to cause damage or danger. Ṣé wọ́n ti cause damage and danger fún wa? Ṣé wọ́n ti cause damage and danger fún gbogbo wa tó? Ṣó dìgbà tí Fúlàní bá tún wọlé tó ń gérí ọba ìyẹn là ń dúró dè àwọn kan ní ó dà bẹ́ẹ̀ ẹ má ká dúró dè yẹn ẹ jẹ́ ká stop Fúlàní yẹn gbogbo wa jókòó
Àwọn tá máa ṣe o. Bàbá yẹn sọ pé anarchy is getting closer. Ó ní Nigeria, ẹ wo headline here again. Ẹ wò ó ní 2023 elections unlikely. Nigeria is progressing to anarchy. Now let's come here. Ẹ jẹ́ àgbọ̀n kan tí bàbá ìṣọ̀lá nǹkan sí. Kill officers and get away with it. Yeah. The last time I was in NDA was in 2017. I went to carry out an investigation by the Minister of Defense. I wanted me to check what is going on with the training and the security environment there. I remember I spent about a week at NDA with the commandant and with the staff, you know. But something struck me. And that was every Friday, the gate of NDA is thrown open. And everybody have access to come and pray in the mosques. And I want to actually enjoin journalists to go to all military formations across the country on Friday by 1 o'clock. You are going to see the same thing happening across all military formations, including Naval Training Commander Papa, including the division in Ibadan, including NDA, including Jaji. I was in Jaji in 1994 for my junior division. And every Friday, our gate is thrown open. And everybody comes in to pray. Everybody comes in to pray. Even the terrorists will come in to pray. Oh my God. Certain sign petition ni abeti gbàgbé. Tẹ́ bá dẹ̀ fẹ́ ká block motorway ẹ fún wa ní 5 million kí àwọn tó ń ṣètò kó lè gbé ètò sí ibi tó yẹ kó tún lọ. Go and sign the petition. June 12 rally is coming up in London. Likewise, June 9 is coming up. Let me close some of these. Not too many stuff open. I'm a dream system. I'm giving you JP Morgan. You can go and read more about those articles. Pastor Paul Adefarasi, woman, you're a learn baba. What you know, it's an escape route. And to bale escape route ni problem. If you go to one or so dear Tom, let me just read this quickly and then I open the phone line because about the exactly 2:40, I'm going to end the program because money lati lomu omo do in school. La lomo to lọ sí school. Àwọn wa káàkiri ní sanwa Nigeria wọ́n ta woro. Ẹ lọ sí gbogbo le expressway. Wọ́n ta coke, ta pure water, ta DC, ta Dragolis water, ta Onyo butter. Nigeria is a failed state. The first step of restoring stability and securing is recognizing that the government has lost control. Nigeria has long teetered on the precipice of failure, but now unable to keep its citizens safe and secure. Nigeria has become a fully failed state of critical geographical concern. Nigeria has become a fully failed state of critical and geopolitical concern. And that's why Baba is saying, how do you close the this was May last year. Nigeria has become a fully failed state of critical geopolitical concern. Its failure matters because the peace and prosperity of Africa and preventing the spread of disorder, militancy around the globe depend on a stronger Nigeria. But that stronger Nigeria is gone. And I only pity a lot of you that still believe in Nigeria. Baba, you know what it's up? How? I don't have to read anything anymore from that. How will you address this essential threat to the cooperative existence of Nigeria? So,
Let's open the phone line and take 1 or 3 calls before I start winding down. Enter Walorela Yomi Koiki. Instagram is gonna come off soon because my battery cell is telling me dear. So if it cut off, join KOIKIMEDIA, or if not, I will start with another phone. Let's take a couple of calls. You all know the number. My backend team, I know Mustafa is there, Bashiru, and we know the backend team. Eba afi number sita phone and to ba fe pe. Studio line ni ke pe o. By now, everybody láti mọ studio line. Studio line is just when I'm live, you can call in and we'll listen to you. The back with the other number, I don't want you to, because every load in the phone, messages don't worry it. Ó yàtọ̀ sí message tẹ́yin gbà, because ẹ̀yin ò ní a lot of people to forward message sí. Every second, the messaging drops to the phone. As I speak right now, I have 2,546 unread messages. So tẹ́ bá pè sórí ẹ̀, I'm a freeze. And I don't want anything to frustrate me. Because already, ìtàgbé sórí heavy load ni. Ìyẹn mo ṣe lọ wá fóònù mi tí mo fi SIM card sí. So tí bá tún wá ní kẹ́ pè, tẹ́ ń pè sí nọ́mbà tẹ́ ẹ̀ jẹ́ kẹ́ pè sí, it becomes frustrating. +44 74 04405917. Thank you so much, Bashiru Mustafa. And we appreciate everyone that have joined us. Let's hear from you now. You don't have to agree with everything I say, like I always say. We live in a free world. Program tèmi lélẹ́yìí. Bẹ́ẹ̀ bá gbọ́ mi nínú tèmi sọ ní ọ̀dọ̀ ẹlòmíì. Kò mí pé táwọn yẹn ń sọ is not right. Kò mí pé tán sọ kò ń ṣe ọ̀nà. As far as I'm concerned, Nigeria is a big elephant. Bó bá ṣe wù mí mo ṣe fẹ́ pa. Ọ̀nà tèmi fẹ́ gbà ni mò ń present sí yìí. Ẹ ní láti agree pẹ̀lú mi. Kí ni mo sọ? Pé a máa jà. Ẹ ní láti agree. Ẹ lè agree pẹ̀lú another view ẹlòmíì. Pé ìtàn sọ yẹn ó dáa. Ìyàn kan tẹ̀ ṣe pé mi lánàá náà. Ẹ má tẹ̀ sọ yẹn síta. Because mo sọ wọn pé ẹ ṣe fídíò kí n rójú yín kí n bá yín gbé síta kò ń ṣẹ́nu tèmi lèmi máa fi sọ yẹn. Èmi tèmi sọ pé mo fẹ́ Yorùbá nation. Angle tẹ́yìn tó ń sọ yẹn. Angle tẹ́yìn ò lè. Kódà kó tẹ́ gbọ́dọ̀ jáde lẹ́nu tèmi. But everybody has points. Everybody has views. That is the beauty of the democracy that we are going. Not the amalangbegiri tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Not the amalangbegiri tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Àmàlà àti gbẹ̀gìrì ewédú politics tẹ́ ń ṣe. Politics of no hope. Politics that is holding people back. Politics that is not developing the people. Politics that you need somebody to endorse you just to become a local government chairman. Ẹ lọ àwọn ọmọ kéékèèké. Mo ti ṣe interview fún girl kan níbí by the youngest councillor. Ó wá sí studio mi. Ọmọ bẹ́ẹ̀ bí 20 something ni girl náà. I'm sure tí bá rántí details yẹn mo lè pull it out kẹrin. Kò need láti lọ bá politician kankan sùn nílùú yìí kó tó bí fẹ́ councillor. Ó fẹ́ ṣe councillor. Ó kì í wá sọ tó fẹ́ ṣe fún wa. Ẹ̀yin nísìn you need somebody. You need somebody to need somebody. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Is that a country? That is not a country. So let us stop believing that Nigeria will be great. It can never be great. Nigeria will remain pain. Ẹ bá fọwọ́ sí just giving. Ẹ jẹ́ n close gbogbo àwọn link tí mo ti open mi so that kò má strain the system mi. Because àìtí rówó ra another one. So ilé tí mo ra manage kò gbọdọ̀ crash mọ́ mi lọ́wọ́. Just giving méjì ni. Ìkan fún ti Konifa. Ìyẹn 3,461. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ń lọ gbá bọ́ọ̀lù láìpẹ́ yìí. Ìkan tí bàbá gbẹ̀dú náà set up. Ibo tẹ̀ nìyẹn wà. Ìdí ń lọ wá yẹn jáde. Lẹ́ẹ̀kan sá máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń bá wa ká lọ ní gbogbo ìgbà. I don't compare my program with somebody else. So ìtòhùn mi tí mo fi pé a máa ṣe lèmi sọ. Does not mean I don't agree with others. I do agree with them. But pé a fi gba freedom ẹ fẹ́ ká dá wàhálà sílẹ̀ ó máa pẹ́ gan ẹni owó àjọ wáyé. So kò sí èèyàn kan tó máa wá sọ pé Koiki ìyẹn kan ní sọ yẹn torí pé gbogbo wa lájọ wà involved. So kò yẹn má rò pé bí Koiki nìkan ní Yorùbá nation àtẹ̀dúpẹ́ pé owó yẹn ti ń lọ sókè. Ẹ túbọ̀ bá fowó sí ti
bàbá wa Gbẹ̀du kò ń ṣe Gbẹ̀du lónìí but òun ló set it up and it's for the purpose of the Yoruba nation. So lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ ṣé eléyìí ò ní íńtánẹ́ẹ̀tì lórí mi tó kò pé padà. I think I missed a call now. So please ẹ bá wa fi owó sí àwọn kìíní màá share link yẹn náà láìpẹ́ you know all money is needed. Èmi ti sọ pé bàbá wa dẹ̀ ti sọ bàbá wa Akíntóyè wọ́n sọ lánàá pé wọ́n máa ṣe launching account kan ní June 4. So bí a tó bá ti wá ṣe launching yẹn tèmi dẹ̀ bá ta bá ti ń bá wọn polówó ẹ̀ tówó ti ń lọ síbẹ̀ àwọn ló máa take gbogbo responsibility àwọn ìlànà lẹ́ẹ̀kọ́ take gbogbo responsibility tá à ń ṣe and I'm not joking àwọn ló ní gbogbo responsibility wàhálà táwa ń ṣe lórí pé ká máa raise owó ó ti pọ̀ jù wàhálà yẹn ti pọ̀ jù a need owó lẹ́nìí a máa wá sọ́dọ̀ yín tó bá jẹ́ pé 2 years láti fi ń raise owó yẹn sílẹ̀ tá à ń pọ́ǹpẹ̀ sílẹ̀ tá à ń pọ́ǹpẹ̀ síbẹ̀ gbogbo afẹ́ èlò ní £15,000 àwọn owó yóò ń ṣòwò tó pọ̀ àkànrò owó táwọn boys kan fi ń ṣe fàájì ní Central London tí mò ń ṣeré ní weekend kan àwọn ọmọ ìlú yìí tó ń ṣe pé wọ́n ń ṣe drug wọ́n ní owó gidi tó fi ń ṣe fàájì because nínú ẹ̀ lọ́ máa sùn sótẹ́ẹ̀l tó dáa wọ́n máa ṣe fàájì wọ́n máa rent mọ́tò òun làwọn wá £15,000 àwọn ni a máa blame jù fún responsibility pé à ń lówó lọ́wọ́ ìlànà lèmi máa blame jù I'm sorry to say because àwọn ló delay wa ó dà pé mo rò pọ́n mọ̀ pa máa nídòwó ṣá kakọ̀ máa pariwo Yorùbá nation náà Yorùbá nation gbogbo walkie talkie kankan gbogbo I need the flyer I need the poster tiwa ni pé yàtọ̀ sí owó tẹ máa fún àwa pé Koiki mo like nǹkan tó ń ṣe gba 20,000 mo like nǹkan tó ń ṣe gba £1,000 yes kò pọ̀ jù but àwa máa promote account yẹn 2 years owó gẹ́mà ti wà níbẹ̀ a lè máa sọ pé bí almost $1 million ti wà níbẹ̀ èlò ni gbogbo nǹkan tá a máa fẹ́ ṣe àwọn ló lè máa sọ pé okay ìtẹ̀fẹ́ lò fún yẹn kí ló fẹ́ ṣe walkie talkie fún a máa need ẹ̀ okay a máa allocate 1,000 wá dẹ̀ ra lẹ́sẹ̀kẹsẹ̀ in bulk ìtàṣẹ́ ń ra lẹ́yọ méjì my own job would then be kákan máa promote Yorùbá nation ká dẹ̀ máa bá wọn promote owó sí àkáǹtì yẹn ká máa wá níjọ́ kan ká raise owó síbẹ̀ pé a fẹ́ raise £10,000 sínú àkáǹtì tí ìlànà mú wá o ẹ wọ́n waste time 2 years election ló dé tán nísìn so many things needs to be done we still have a lot to do kíyàn kan máa sọ pé ànídòwó èyí tèmi bá ṣàtìsọ fẹ́yìn tẹ bá lè ṣe mo sọ fún yín pé kẹ bá máa fowó sínú gúrùpù kan ó ń lọ bó ṣe jẹ́ kó lọ tó bá dọ̀la màá béèrè lọ́wọ́ wọn pé èèlò ni àrígbà àdẹ́dúpẹ́ lọ́wọ́ yín and that's it kíyàn kan máa bí wá pé kinní kan mo sọ fún yín movement lélẹ̀ kò ń ṣe gbogbo nǹkan ni a máa jẹ́ kí wá sọ fún yín lórí orí show so adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin pátápátá tí ẹ hear to that call ẹlòmíì gbọ́ program yẹn after wọ́n pè Mr. Koiki account yẹn ẹ jẹ́ káwọn kódà àwọn mọ́mọ́ wa kan pè mí láti Australia all over the world kódà àwọn group yẹn gan ẹ̀ tí believe ẹ̀ wọ́n ní ẹ fọkànbalẹ̀ ẹ̀yin tẹ́ gbogbo ẹ̀yin tí bá mọ̀ dáadáa torí pé àwọn èèyàn mọ̀ pé tí Koiki bá sọ mo ò ní ṣe iyèméjì gbogbo ara ni mo fi ń ṣe tí mo jókòó lé gbogbo ara ni mo fi ń ṣe and I'm very very honest with that so tí bá sọ pé I need kankan mo mọ ta need ẹ̀ fún ni ọlọ́gbọ́n ló ṣẹ̀ tí mo máa béèrè pé ibi tá à ń lọ nìyẹn òmùgọ̀ ló fẹ́ máa mọ káwá ṣàkántì kan tí bá gbá etí yín àwọn nínú movement tá a náà fẹ́ jà màá fún yín ní gbogbo ta fẹ́ ṣe ní ṣoríire àwọn tó bá ń sọ bẹ́ẹ̀ gbogbo ẹni mo fi sọ ẹ̀rọ bá níjà ni a máa jà sẹ́ẹ̀ ni mo sọ a máa jà ó lè má pọ̀ ni àwa fẹ́ jà màá ṣé mo sọ fún yín pé mò ń ṣé mi gẹ́gẹ́ bí bàbá sùwé ẹ̀yin tó bá sì fẹ́ bá fowó sí àwọn ibi tá a bá ń sọ ẹ ra walkie-talkie fún wa ẹ bá kó walkie-talkie láwọn ọmọ lọ́wọ́ 10 kilometre ni so that a bá ń control bàbá ó ti yẹ yín ẹ bá ṣe ní kíákíá mọ̀ ní time púpọ̀ lẹ́nu so 2 minutes ni ẹgbẹ́ òsókè after 2 minutes máa disconnect yìí ọmọ ọlọ́mọ wọn ń sọ. ẹ ṣe lábalábá ṣe ń sọ lọ ọ̀pọ̀ àlàyé ò kágbọ̀n ṣẹ́gẹ̀tì afẹ́fẹ́ ló máa ń gbé lọ ṣẹ́gẹ̀tì lábalábá ṣe ń sọ declaration yẹn ní kókó sà ṣẹ́gẹ̀tì declaration yẹn ní kókó ṣàjẹ́ kí tí 5 minutes petition yẹn bá ti pé
ẹ̀yẹn notify àwọn tó bá yẹ kẹ́ notify ẹ declare ẹ bá declare má worry a máa bọ́ sí gbòòrò ẹ get ẹ bá ṣe declaration a máa dí gbogbo báńkì wa ẹ get ẹ bá ṣe declaration a máa dí gbogbo bọ́dà wa we are not part of them again. bẹ́ẹ̀ni ẹ ṣe gan ni declaration yẹn làwọn ń dúró dé. thank you so much ẹ ṣe gan ni bàbá mi. bó ṣe jẹ́ nìyẹn. mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ bàbá ẹ̀yin hunters ẹ̀yin gbòógì hunters ẹ prepare pé bọ́dà wa àní àlá ọ̀kan gba ibẹ̀ kọjá tásìkò kan bá tó ẹni Kóìkì kọ́ ló sọ bẹ́ẹ̀ tásìkò kan bá tó ẹni tó bá fẹ́ gba bọ́dà kọjá à ń fẹ́ mọ kí ló ń lọ state tó fẹ́ lọ yẹn ò tí lè dé bẹ́ẹ̀ nísìn kò ṣeé lọ nǹkan máa gbóná tásìkò yẹn bá tó Oǹdó tó bá wà ló máa wà títí tá a máa fi settle down ò ní rìnrìn gbèrègbèrè kankan má lọ sẹ́kọ̀ọ́ má kí ló ń lọ ṣe lẹ́kọ̀ọ́ káwọn tó wà lẹ́kọ̀ọ́ náà má wà sékìtì kólúkálukú wà níbi tá a bá wà kò bá jẹ́ fóṣù mẹ́fà ni tá a máa fi sọ́tẹ̀ àwòtán gọ́ọ̀mẹ̀ntì òṣìwò gọ́ọ̀mẹ̀ntì tó ń fìyà jẹ àwa la máa pọ́n gọ́ọ̀mẹ̀ntì wo lẹ̀ ń pọ́nlé tí mọ̀ntà fẹ́ nìyẹn jàre ẹ̀wọ̀n dábàá mọ̀ntà fẹ́ bàbá tètè jẹ́ káàkáǹtì yẹn June 4 ó ti dé tán kò tí ì late káàkáǹtì yẹn bá ti jáde a máa promote gbogbo ẹni tó bá dẹ̀ ti nídìí kan a máa rí fáwọn síbẹ̀ yàtọ̀ sí ìtawà oyè yẹn àwọn coded one gbogbo tí Macron ṣe kọ́ ló ń sọ síta ẹ bá rò pé gbogbo tá à ń ṣe ni Kóìkì máa sọ síta ẹ jẹ́ lọ gbọ́ show ẹlòmíì kò ń ṣe dandan ní kẹwàá lórí bíbá I don't have any God or any reason to explain anything to anybody nígbà kan là ń ṣe gbogbo yẹn ẹ wò mí dáadáa I haven't got that time láti explain anything to anybody kò ṣe dandan ẹni tó bá fi ìpè ká ṣe fine ẹni tó bá ní ká má ṣe fine kò ṣe dandan àbẹ̀yàn sí ó ti dojú kókó báyìí kí ká máa pariwo ẹ̀gbọ́n sókè kíákíá kíákíá ètò nìyẹn. ẹ má gbàgbé seaport wa o àti airport wa. èmi kọ́ ni ẹ̀mí la máa sọ yẹn fún ẹ̀yin náà ẹ má gbàgbé ẹ má sọ yẹn ẹ̀yin náà ẹ rántí yẹn ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ ẹ má sọ fún mi ẹ bá èèyàn sọ̀rọ̀ Mr. Kóìkì ẹ má gbàgbé seaport ó ṣe jẹ́ Mr. Kóìkì lẹ́yìn sọ fún kó má gbàgbé seaport ẹ̀yin oṣù ọmọ Yorùbá ni ṣé ẹ̀yin oṣù ọmọ Yorùbá èmi ni kí n má gbàgbé seaport kí lẹ́yìn ṣe nítorí Ọlọ́run please má gbàgbé seaport ní kọ́kọ́ ẹ̀yin náà ẹ mú seaport èmi ti sọ tèmi fẹ́ mú gbogbo major road ni mo fẹ́ mú mo fẹ́ jẹ́ kí gbogbo road network I shut it down ìyẹn dùn mọ́ mi nú bó bá jẹ́ seaport ni bàbá yẹn tó ń pè láti South Africa ẹ̀yin náà control àwọn èèyàn nílé gbogbo alámọ̀ntà lè control mo kí gbogbo ẹ̀yin gbòógì hunters wa ẹ wà nílé mo kí gbogbo ẹ̀yin gbòógì hunters aláwọn hunters gidi wọ́n ti fìyà jẹ wọ́n ẹ̀yin politician bá wicked nìyí ẹ lọ ń fi owó ẹ mọ̀ pé ṣeré ìtẹ̀wà ní state kankan gọ́vnà yìí lọ ń yáwó níta o ó dà pé ẹ mọ̀ a máa gbàgbé seaport gúgúrú port ni ẹ̀gbọ́n ẹ̀ tẹ̀ ń pàbí lẹ́nu ẹ̀yin oṣù ọmọ Yorùbá ni gbogbo ọlọ́mọ Yorùbá náà so lẹ́ẹ̀kan sí a máa kí gbogbo ẹ̀yin èèyàn wa kíyàn kan máa sọ pé ká ṣe nǹkan ẹ̀yin náà lọ ṣe tèmi fẹ́ ṣe lèmi fi sọ yìí olúkàlùkù lọ ṣe tó bá lè ṣe ẹ̀lú kọ́là ẹgbọ́n sókè. ẹ wà bẹ́ẹ̀ kí ẹ fọ̀ pẹ̀lú àwọn èèyàn lọ́gọ́ nǹkan tó ní kálukú náà máa fẹ́ ṣe kọ́ káwọn náà lọ máa ṣe láàgbọ́ yẹ pé kọ́ máa tọ̀rọ̀ sí lẹ́nu kọ́ fẹ́ máa gbọ́ wọn tẹ́fẹ́ sọ. so ẹ ti sọ̀rọ̀ bí ọmọlúwàbí ẹni tó bá máa yé kó yé ẹni tí ò bá ní yé kó má yé kò yẹ kí ọ̀gá máa lọ pé kọ́ má gbàgbé ibì kankan kọ́ má gbàgbé lágbára kò ṣọ̀rọ̀ ẹ jọ̀pọ̀ tó máa sọ̀tà gbangba tó máa sọ pé kọ́ má gbàgbé ibì kan kí àwọn náà ṣe lọ́dọ̀ ládùúgbò tiwọn òwúrọ̀ àwọn táwọn náà sọ̀rọ̀ àwọn náà ní nǹkan táwọn náà ṣe rere àtiwá káwọn náà ká nǹkan táwọn náà máa ṣe rere àtiwọn. that's just. ẹ ṣe gan ni gàdé mo ti sọ pé gbogbo wa ní ọlọ́gbọ́n ẹ lè disagree pẹ̀lú nǹkan tí mò ń sọ èmi máa ń like kí n máa sọ bẹ́ẹ̀ because ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé àwọn kan lẹ́ Kóìkì no mo ò ní ṣe tí wọ́n sọ yẹn à á ṣe legal case ẹ̀hàn pé ló máa yegun nísìn ó like legal case gan máa yegun ó like numbers ó dẹ̀ like legal anything legal òun like ẹ̀ àwọn kan náà wá irú bàbá àròpọ̀ rẹ nísìn àwọn ọmọ bọ́ ṣe ń gbé bàbá àlìwà statistics ká bá àwọn èèyàn wá sọ̀rọ̀ but ẹ fún ọ lówó tó máa fi ṣe gbogbo ẹ̀ by now ó yẹ kí bàbá yẹn ti ṣe CD ká ti roll it out gbogbo ohun tí bàbá àròpọ̀ ń sọ àti Dr. Aliu by now ó yẹ ká ti ṣe CD ẹ̀ so that irú pressure yẹn á reduce there làákàyè àwọn èèyàn wá lè ṣí pé
iye báyìí ló ń wọlé sílẹ̀ Yorùbá, iye báyìí ló ń jáde, iye báyìí ewé ẹ̀kan wọlé kinní kan jáde. But if we don't have the fund, we need money to do things. Báwọn ṣe need owó fún yẹn, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀, different people doing different things. But kí ẹ̀kan wá jókòó kó máa sọ pé kinní kan. Ẹni tó ṣẹ̀ ń sọ pé ká má gbàgbé kinní kan, ó ṣe jẹ́ mi ló wá ń sàn yẹn fún. Ká má gbàgbé seaport, ká má gbàgbé kinní kan, ó ṣe jẹ́ mi ló ń sàn yẹn fún. Àwọn òṣè máa lọ ṣe yẹn, àwọn òṣè lọ máa ṣe yẹn. Kíyàn kan máa wá sọ fún mi pé nǹkan báyìí lára ká mọ́ ká ṣe. Ẹ̀yin náà lọ ṣe, ọmọ Yorùbá ní gbogbo wa. Kò ń ṣe Ògùn state ni mò ń jà fún, ilẹ̀ Yorùbá ni gbogbo àjọ ń jà fún. So let everybody do something collectively, single-handedly. Àwọn kan ní sìn prayer warrior ni wọ́n, àwọn oníkan tó lè fi ràn wá lọ́wọ́. Ẹ̀yin ọmọ mi, àfi ká máa bẹ Ọlọ́run kí Ọlọ́run bá wa fi ṣe. Àwọn yẹn wà bẹ́ẹ̀, ní ti oníṣẹ̀ṣe, ní ti mùsùlùmí, ní ti kìrìsìtẹ́nì, àdúrà dẹ̀ ń gbà. Gbọ́ pé kíyàn kan ṣe máa sọ pé ìbá ẹ̀ náà ẹ má sọ yẹn. Kólúkàlùkù lọmọ tó fẹ́ ṣe. Mídíà àwa máa advice, àwa máa ṣe this, but mo fẹ́ kíyàn kan ṣe post dé ni. Àwa máa ṣe kí ni? Àwa máa ṣe kí ni? Àwa máa bẹ̀rẹ̀ sí a máa tó báyìí, a máa gbé báyìí, a máa tó báyìí. Oh yes, we need a lot of people, but I don't want anybody to come and tell me pé nǹkan báyìí ká tó lọ ṣe. Àwọn kan míì wà pè wá lẹ́yìn. So we're gonna wind down after I've been able to get through to this last caller. Lẹ́ẹ̀kan sí i, àdúpẹ́ fọlọ́run. Okay, ẹ lọ mú ọ̀dà. Wọ́n ti fún wa ní extension díẹ̀, wọ́n ti náà máa lọ mọ́ ọmọ òdua. So I'll extend a little bit. So I don't have to rush. I don't have to rush out of the program. So wọ́n ti náà máa lọ mú ọmọ òdua fún mi. Ó yá ẹgbọ́n sókè, a sì lè gba kọ́ọ̀dù ẹ̀ sí. Hello White Lion. Bàbá. Kò sí nǹkan tẹ́ ẹ sọ táwọn ò fọ́lò, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ tó ń bọ̀ lókè tí ní ògbà. Bẹ́ẹ̀ni. Kò ń ṣe violence nìyẹn o, everybody fẹ́ jà fúnra ẹ̀ nìyẹn, yóò ṣe violence. Ọbásanjọ́ gan sọ̀nà pé no violence, kákọ̀ lọ slug it out. Ìyẹn ò kì í ṣe violence. Nípa àtìkù tẹ kálẹ̀ kan ẹ̀, right? Èwo ń bẹ̀? Tẹ bá rántí máa nǹkan tó tẹ̀lé ṣé Ògúnmi lọ sí gọ̀ngàn nígbà yẹn. Ok. Máa kan wà lẹ́gbẹ̀ẹ́. Òun náà ti sọ̀rọ̀ statement tẹ̀ sọ yìí particularly. Ó ní òkè, ó ní fàyín sìn. Ẹ fẹ́ lọ gbéyàn wá láti north, ní south, ẹ fẹ́ lọ gbéyàn wá ní south east, south west, gbé kó wá di president láwọn lórí ní north. Ó ní ṣé ẹni tẹ́ fẹ́ lọ gbé wá yẹn ṣó gbọ́ èdè àwọn? Àbúmọ̀ challenges. Mo fọ́lọ̀ kíní ẹ̀, mo farabalẹ̀. Man tó tẹ̀lé gún mi gangan. Ó yé mi. Wá sí ọ̀gbìn ní professor kíní kan. Ó ní ẹ fẹ́ lọ gbéyàn wá ń sìn. Kó wá di president lórí. Wow. Ó ní ṣé ẹni yẹn tẹ́ fẹ́ lọ gbé wá yẹn ṣó gbọ́ èdè àwọn? Àbúmọ̀ èyí culture àwọn. Àbú lè fèsì challenges tí àwọn ń fèsì. Ó ní question tó ń ṣì bí àwọn èèyàn olérè nìyẹn o. Fọ́ọ̀dẹ̀ tí answer ti sẹ́yìn. Wow. So àwọn people yìí jẹ́ ní Yorùbá. Àti wọ one chance Ọlọ́run. Àti wọ one chance. Tí n bá padà ní ìdílé ẹ̀ máa. Okay, I'm sure pé bẹ́ẹ̀ ṣe sọ nísìnyí àwọn kan máa resend ẹ̀ sí mi, ẹni tó bá ní lọ́wọ́ kọ́ resend ẹ̀ ká lè lò. Yeah, I was surprised. So àwọn people yìí, they are not ready to leave power. Bàbá ṣe rí in tó ń dùn mí nísìnyí ni pé àwọn èèyàn ni máa ń ní kí iye máa dárúkọ bàbá yẹn, bàbá Ayọ̀ Adébánjọ. Bọ̀ bàbá yẹn jáde lórí live television ní Àbújá, ó ní nọ́ọ̀tì ò ní gbágbára sílẹ̀, ó ní Buhari ní problem wa, kí la tó wá ń dúró dé? Kí la tó dúró dé láàrin ara? Wọ́n náà ń ṣe ìyẹn kan ní ìṣòro ẹ̀gbọ́n mi, wọ́n náà ń ṣe confab àbí kíní kan, gbogbo tó bá wọn ní kọ́ máa ṣe, problem tí wọ́n nìyẹn. Ẹgbọ́n sókè mò ń gbọ́ yín. Ṣé rí ọ̀rọ̀ kan tẹ́mi kọ́ fẹ́ kẹ́ sọ fún kẹ́ ṣe fún wa ní wípé gbogbo ẹ̀yin mídíà pátápátá then stand fún wa nípa freedom fighter wa tó ti ẹ̀yin warrior freedom fighter. Ẹ jọ afẹ́kẹ́ máa sọ̀rọ̀ kan gbogbo àwọn tó pè ní Yorùbá gbé kọ́ lọ ṣe confam ọkọ̀ nípa kíní kan àmì confam wèrè tó lọ ṣe yẹn. Represent wa o, represent anybody o. Represent ẹni kankan o. Ẹ jọ ẹ máa sọ lórí voice, ẹ máa sọ lórí mídíà yín, ẹ máa jẹ́ kó yé wọn. Represent wa o. Wọ́n bá lọ sọ̀sọ́kúsọ náà,
ẹ wo ẹ sà ṣe lọ́nà tó wà nílẹ̀ yìí tí àwọn pípọ̀ yóò bá ṣe nọ́mà Yorùbá náà máa sátọ̀ ló gọ́ọ̀mẹ̀nù àwọn ọ̀rẹ́ níbọ̀dì o. ẹ má tẹ̀ yọra yín lẹ́nu ó yé gbogbo wọn ó yé everybody ó yé gbogbo àwọn politician yẹn. tí Nàìjíríà bá continue ẹ̀gbọ́n tí Nàìjíríà bá continue. Ọlọ́run tẹ̀lé jẹ́ kó continue. wọ́n á tó yàwó lé mi ní 15 naira o. wọ́n á tó yàwó lé mi ní 15 naira o. fact lẹ́gbọ́n yìí sọ o ẹ kàn máa rò pé ọ̀rọ̀ dọ̀tí ló ń sọ fact ló ń sọ yẹn o ó lè look like ọ̀rọ̀ dọ̀tí kò ń sọ̀rọ̀ dọ̀tí o fact lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí sọ̀rọ̀. ẹ jọ ṣẹ́rí kò sí plan ṣẹ́rí yóò in fact ìyá tó bí ẹ ó rọ́mọ bí o kò sí nǹkan tó gbélé táwọn ò fọ́lò. ẹ ṣe gan ni ẹ ṣe gan ni. nǹkan tẹ mú wáyé kò ń ṣe violent rẹ òyìnbó gbọ́ mọ̀ pé kò ń ṣe violent torí àwọn òyìnbó náà ń dáná sí títì. àwọn náà. tó pọ̀ rẹ tí mo lè mú evidence ẹ̀ jáde tí mo lè mú evidence ẹ̀ jáde. bẹ́ẹ̀ ni àwọn tó máa yọ chicken lójú títì. asún ni àwọn máa ṣe asún rẹpẹtẹ ó kù díẹ̀ ni ẹ ṣe gan ẹ̀gbọ́n mi thank you so much. mo kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá wọ́n ti náà máa bá mi mú ọmọ Oòduà so ìní a máa báṣẹ́ lọ níbí báyìí I extended fún another few hello alhaji mi pátápátá àwa ni sọ ètò nìyẹn láṣẹ àwọn tó láyé tó lọ́run. ọmọ àlè ọmọ ọ̀lẹ ìrọ̀lẹ́ máa wálé tó máa sọ pé ẹlẹ́gbẹ́ máa gbà mí létí níta tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti fi lọ sí kíkí lọ́jà bàbá mi sí kíkí lọ́jà òun ni ẹlẹ́yìn tó ń bèrè pé sípò ti nǹkan. ọ̀rẹ́ mi dáadáa ní South Africa lọ́wọ́ wọ́n kọ̀ ṣọ̀rọ̀ sọ ni wọn mọ̀ pé ọ̀rọ̀ yẹn pé mo máa gbà sí fún un èèyàn mi gidi ni wọ́n gbà sí fún un. wọ́n dùn pé orí mi yóò sì lé lágbára lọ àwọn tó wà nílò à ń gbìyànjú ilé ìdálẹ́ gbìyànjú fún wọn. bẹ́ẹ̀ni. then ti working talk yẹn. bẹ́ẹ̀ni bàbá. màá sẹ́ẹ̀lì sí ẹ̀dá mi ra mẹ́fà sí local government. mo jẹ́rìí no problem ẹ pè mí lẹ́yìn. àìsàn behind the camera. no problem ẹ ṣé gan ni bàbá thank you so much ẹ ṣé gan ni. ẹ̀yin tí ẹ bá dẹ̀ fi pé ẹ ní policy ẹ ní àwọn kankan tí ẹ lè bá wa kọ́ àwọn èèyàn mọ̀wé ọmọ Yorùbá tó yẹ pé wọ́n lè bá wa draft àwọn kankan ẹ̀yẹ draft ẹ̀ káwa bẹ̀rẹ̀ sí kà síta ìnùbá àbá ṣe máa ẹ wo bí bàbá Akíntóyè ìṣe sọ̀rọ̀ lánàá nísìn bá ṣe máa ṣèjọba àwọn kan tá a máa ṣe this that rally ń bọ̀ ní Amẹ́ríkà ní June 9 gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà ẹ kàn sí bàbá wa prophet ológun olúwa June 12 rally náà ń bọ̀ ní ọ̀dọ̀ wa níbí báyìí àbá ọmọ Yorùbá jà tó ń ṣe politics kò yé wọn ni àdẹ̀bá ọmọ Yorùbá tó ń ṣe PDP but one thing is those things cannot work anymore and I'm not joking. If you look at the statistics, the index of the whole country, we are better off now to be on our own, govern among ourselves, disagree among ourselves, and move forward. But the present situation that we have now, tí Yorùbá bá tẹ̀ débẹ̀, kí ló máa ṣe pẹ̀lú àwọn north tí wọ́n hold power? Àwa ṣé Yorùbá yẹn máa dá gbogbo power padà in 4 years wá sí ilẹ̀ Yorùbá ni? Àbá declare Yoruba nation because that's the what people like Adeyinka grandson believe. Mo tẹ̀ gbọ́ audio kan tó ṣe láti prison tó ń sọ pé àwa Libra Tinubu ló máa débẹ̀ in 2023 kọ́lọ́n jẹ́ kí 2023 wá sáyé ni that's all I can say. Even Baba Falaye sọ nísìnyí pé kọ́lọ́n jẹ́ kí 2023 kó wá sáyé. Every one of them knows that there's danger. But everybody do not want to agree. Let's continue to create the awareness, which we are doing every day, especially on our platforms. Even if it's 1 hour, 2 hours, 3 hours, depending on the strength that I have. I can run program 5 times a day. Even if it's 3 people watching it, it will go a long way. But the Dupelawo Wo TV, it tends to rebroadcast our show. So when the band will lori Wo TV, we appreciate you as well. Some are not watching it on KOIKIMEDIA, but they're watching it through Wo TV or some many other platforms that are transmitting it again. Yes, we still need to get the message to our community more. And it will get there
but ẹ̀yin tí ẹ wà ní ìta náà ẹ bá àwọn community yẹn sọ̀rọ̀ ẹ bá àwọn tó wà ní different agbègbè sọ̀rọ̀ so that kọ́ lè wà wẹ́ pé Nigeria has failed everybody. It's the creation of the British government and it cannot work for a very long time. Mo appreciate gbogbo èèyàn wa tí ẹ̀ ń gbọ́ mi nílé. It cost a lot for them to sit down and watch every one of us. Ilẹ̀ Yorùbá máa da gan and I'm not joking. Ẹ wo view tí wọ́n ń show wa ní àná láti Adó Èkìtì àwọn ọmọ yẹn nígbà tó ń show serene yẹn látẹ̀yìn ẹ wo àwọn igbó yẹn ẹ wo bó ṣe green natural green ẹ wá imagine kí a máa lọ lẹ́yìn ìgbà tá a bá ti ní security tá a ti wà on our own you can go to any of our forest and spend a weekend there àwọn èèyàn máa ń ṣe nílùú yìí you go on campsite you just go there and spend a weekend and you return back to your workplace on Monday but right now ta ló lè sọ pé òun fi lọ sí kódà ọdẹ tó ń pẹran gan nínú igbó nísìn tó ò bá jẹ́ ọdẹ gidi Fúlàní máa gé lọ́wọ́ ni Fúlàní máa gé lọ́wọ́ ni ẹ encourage àwọn èèyàn wa kódà bọ́ọ̀ lè gbọ́ gbogbo program tá à ń ṣe ẹ kàn sọ fún wọn pé ṣé ẹ gbọ́ nípa Yorùbá tó fi dá dúró à ń gbọ́ kò yé wa náà ni kò sí nǹkan kan tí kò lè yé yín bẹ́ẹ̀ ìdíkẹ́ nípa a fẹ́ dá wà gẹ́gẹ́ bí a ṣe wà tẹ́lẹ̀ kí àwọn òyìnbó tó dé tẹ́ bá ti lè sọ yẹn ẹ ti kọ́kọ́ bírèkì bàríà pé wọn ò mọ tá à ń sọ dẹ̀ni lè máa fún wọn ní àwọn understanding gbogbo àwọn tẹ́ ti gbọ́ lẹ́nu gbogbo àwa tá à ń ṣètò lọ́tùn lósì ní left and right ẹ dẹ̀ máa encourage wọn pé kọ́ lọ tọwọ́ bọ petition yẹn kò sí ìjọba Nàìjíríà tó lè mú yàn kankan lórí petition yẹn kò bá jẹ́ yàn kan lẹ bá sọ̀rọ̀ whether they agree with you àwọn kan wà nísìnyí their PDP and APC wọ́n ń gbọ́ program wa àbáyíjà but gbogbo yín lẹ mọ̀ pé Fúlàní gan tẹ́yìn bá tayò yẹn kò rẹ́dì láti gbé agbára sílẹ̀ fún Yorùbá gbogbo yín lẹ mọ̀ yẹn náà so kí lẹ wá ń live in denial ṣe rí the same politics tẹ́ fẹ́ play ní Nàìjíríà ẹ̀ kàn nílé play ní Yorùbá ni because constitution máa guide gbogbo wa tí bá fi pé local government chairman mo fẹ́ jẹ wọ́n máa wo credentials mi wá wo portfolio mi máa dé lọ campaign mo ní láti mọ anybody but èyí tẹ́ ń ṣe nísìn onídèèyàn kan kí ni ìgbọ̀n kéèyàn fẹ́ ṣe nínú Nàìjíríà nísìn tó ní nídèèyàn kan kò jẹ́ kó rí bẹ́ẹ̀ kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe nílùú nísìn tí bá ti lè ronú sí pé ṣé mo fẹ́ kàwé díẹ̀ sí ni ok kí ni process tí máa ṣe máa lọ sórí internet tí bá ti fi síbẹ̀ a ní kí n lọ sórí UK government website tí bá débẹ̀ gbogbo ohun tó yẹ kí n mọ̀ màá mọ̀ gbogbo ẹ̀tọ́ tó yẹ kí n gbà màá gbà èyí tí kò bá dé yẹ kí yàn gbà wá sọ fún yàn because kò ń ṣe gbogbo ẹ̀tọ́ láwọn èèyàn ń gbà nílùú yìí àwọn ẹ̀tọ́ kan wà wọ́n máa sọ fún ẹ pé ẹni tí kò bá ní full resident permit àwọn kan wà UK ó ti ṣe jàǹbá fún àwọn Nigerians immigration ẹni tó bá kàn ló lè sọ ni mo ṣàlàyé fún yín náà ọ̀rẹ́ mi ní wíìkì yìí I think it was a Monday tá a fi bẹ̀rẹ̀ sí raise owó fáwọn èèyàn wa Ogun students shut down Lagos Ibadan expressway ó ṣe ń rúbọ ni mo dáhùn pé mo rí news yẹn tókùn ṣe ń ṣe yẹn nísìn káwọn student tó ń dún jáde tèkìtì kí lẹ̀ ń ṣe nínú ilé ganṣẹ́ ẹ wá igi kẹ kó sójú títì kẹ dáná sí kẹ máa ṣe bonfire níbẹ̀ káwọn èèyàn máa parí ẹ jẹ́ ká kọjá ẹ lọ anywhere lọ sí school láti joy kẹ máa bínú ìyẹn ń ṣe crime now ìyẹn gbọ́dọ̀ jẹ́ crime tó bá dẹ̀ di pé gbogbo dáadáa government àmọ́ party ready so kò lè continue báyìí so èyí tí ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ PDP àti APC ẹ̀yin náà mọ̀ pé òtítọ́ là ń sọ but n tẹ́ ẹ̀kọ́ like ni pé bá ṣe máa ń bú Tinubu bá ṣe máa ń bú àwọn gọ́vnà yìí they are shit hole lè pọ́n wọn lé mo mọ̀ pé bàbá ní ká máa pọ́n wọn lé nígbà tó ń sọ̀rọ̀ lánàá lè pọ́n wọn lé bìkọ́ báwo ṣe fẹ́ pọ́n Akérédolú tó lọ sí hospital ní Germany tí kò dẹ̀ sí hospital ní Ondo State wá expect kí n pọ́n lé ẹni tí mo mọ̀ dáadáa ni náà mọ̀ dáadáa but at least mo ti pàdé ẹ̀rí oníkùn yẹ̀kẹ̀rẹ̀ so gbogbo yín mọ̀ náà ẹ mọ̀ gbogbo yín tẹ̀ ń ṣe politics ẹ̀bà tẹ̀ ń ṣe
interface jẹ náà ni ó yé mi wọ́n understand àṣà ìjẹun yẹn fani kó àṣà ìjẹun wọ́n understand Nàìjíríà le gan but ẹ fọkàn sí pé Yorùbá lẹ fẹ́ tẹ̀lé ẹ lè wà nínú PDP but ẹ fọkàn sí pé Yorùbá ni Yorùbá náà kúkú ni gbogbo wa Yorùbá la jọ ń sọ àjọ sọ èdè míì so the same politics tẹ fẹ́ play yẹn lẹ́kọ̀ọ́ nílé play tá a bá dá dúró tán everybody máa ní kódà ó lè di president Macron 44 years old ni wọ́n dìbò fún ni ó lọ campaign kò ń ṣe ìtẹ̀ ń ṣe nísìnyí so ẹ̀yin tẹ̀ ń wò mí látòṣòdì tẹ̀ máa ń bínú ẹ yé bínú sí wa náà kí lẹ̀ ń bínú sí mi fún kí lẹ̀ ń bínú ikán náà ni gbogbo wa náà ẹ jẹ́ ká jọ dáwọ́ bo kínní ká ká get out of the mess ká dẹ̀ ṣe transformation ká ṣe orientation kí gbogbo wa dẹ̀ máa gbádùn ká láyé tó dáa kí wọn náà máa gbé nínú flat kó máa wo freezer mi ló wà ní sí mo ti fi wọ̀nyí láàárọ̀ kí wọn náà máa wo ọmọ Koiki fìyẹn lẹ̀ àjọ máa ṣe fàájì ṣe fàájì tẹ́ ń ṣe nísìn tí so ìyẹn là ń sọ ẹ̀yin tẹ́ wà ní Ọ̀ṣun state mo ti dé Ọ̀ṣun yẹn rí náà àti mo tẹ̀lé chief lọ bí ẹ̀mí ìjà bẹ́ẹ̀ mẹ́ta kan ẹ̀wọ̀n environment yìí kò sí nǹkan kan kò sí iná olúkálukú kàn struggle emmanuel hustle ó ní láti hustle sórí big billionaire lọmọ Yorùbá kọ̀ọ̀kan tó bá jẹ́ pé àwa là ń control resources wa mo ṣeré ìwọ náà wàá máa produce nǹkan kan ó lè má ju ẹran mi ó lè má ju nǹkan kékeré kan ló máa produce ó máa rà ní all over the world ìwọ náà máa wo bank account ẹ manager máa sọ fún ẹ ìwọ fẹ́ yẹ kó jẹ́ tó lélú àbò tó ní elémèlò o àwọn yẹn nìkan ló fẹ́ kọ́ máa di olówó tó máa ṣe kiri kọ́ máa náà pé wọ́n fún àwọn African students nígbà tó jẹ́ owó UBA tán ọ̀rọ̀ mi ò yẹ nísìnyí bó bá jẹ́ ẹja panla láti Ondo state ló fẹ́ máa ship síta in large quantity a máa ṣe business a máa ṣòwò tó máa lérè a máa wà okay tó bá jẹ́ pé tourism ló fẹ́ máa ṣe package orí everything ìwọ tó fẹ́ máa ṣiṣẹ́ underground ó máa wá train tó bá nígbà mi ti bá kọ̀ wà àwọn dúdú tó wà train yẹn imagine táwọn náà máa ní tó máa wá train ó máa wà okay o lè lọ holiday o need tá bá ní Yorùbá nation tẹ́kọ́nọ́mì wa dó dáadáa kí ló rò pé àwọn ọmọ British ń gbádùn lágbàáyé ìlú wọn ti ṣe wàhálà wọn dẹ̀ ti ṣe jàǹbá káàkiri tó bá ní pálí British ìwọ náà kàn á balẹ̀ intan sọ nìyẹn everybody máa wà fine èyí tẹ̀ ń wò mí náà everybody máa wà fine so kí lè ṣe ẹ̀fẹ́ yẹn ni ẹ̀fẹ́ ká wà nínú Nàìjíríà àìrọ̀ ibi láti máa bẹ̀rẹ̀ ìgbà rẹ̀ lè wà nínú Nàìjíríà lọ́lẹ̀ pa àṣẹ Nàìjíríà mọ́ òun lè lè nísìn ẹ jẹ́ wo picture tó jẹ́ fi ránṣẹ́ sí mi ẹ jẹ́ lọ mú jáde ẹ jẹ́ ń post ẹ̀ sínú Facebook nígbà tí a lọ sí Òṣogbo tá a kọ́kọ́ lọ ṣe the first rally inú àti gbowó àtẹ̀bá mọ́tò àwọn tá a dúró lé lórí jẹ́ bẹ́ẹ̀ lọ ń complain lẹ́mẹ̀wàá báyìí ti bá mọ́tò jẹ́ nígbà tá a ní kọ́ gba stage tó ọ̀dẹ̀ gba stage àbọ̀rọ̀ mi yẹ yín nísìn ṣe jẹ́ lọ mú jáde mo ti ń post ẹ̀ sínú Facebook wa a nífẹ̀ẹ́ yín ẹ̀yin tẹ́ wà ń lè ẹ darapọ̀ mọ́ Yorùbá nation kí ni wa kó dùn kọ́kàn wa kó balẹ̀ mo ṣeré ṣé ẹ fẹ́ Yorùbá nation kí ló dé tẹ́ ẹ fẹ́ Yorùbá nation ẹ̀yin náà wò nísìn ẹ wo àwòrán ìmọ̀ àti Ìgbòho ni owó bàbá dámì Ìgbòho ṣá ẹ wo àwọn ọmọ Yorùbá wọ́n ti ready thank you so much my bucket ẹ jẹ́ ká gba Yorùbá nation ká tún kàn ṣe ẹ wo imagine tó bá jẹ́ pé à ń bá force yẹn lọ báyìí Ọlọ́run ò ṣeré ẹ lọ ó rà pé torí pé ẹ ti dé Turkey tẹ bá dé Turkey ẹ má mọ̀ pé ẹ wo train station tiwa nísìn tó wà lóṣogbo I'm sure pé kò ṣiṣẹ́ ẹ wò kò ṣiṣẹ́ ẹ wo smile ẹnu àwọn èèyàn ẹ wo ojú àwọn èèyàn excitement Ìgbòho ṣá ìmọ́lẹ̀ Yorùbá and KOIKIMEDIA nítorí kọ́kọ́ da orí àwọn kan lórí ilé pé Koiki àti Ìgbòho láti bọ́ sí ibo ẹ kọ́ para yín dànù kò yẹ pa fi ń dẹnu Koiki àti Ìgbòho ẹ imagine ká ṣe fìlà ẹ ní láti go through wa ẹ ṣe fìlà kẹ́yìn náà kẹ́ send ẹ̀ sáwọn ará àdúgbò yìí ẹ ṣe flag èyí tí rule tí mo dé sọ́run yìí ẹ ṣe so many things
jẹ́ kọ́ mọ̀ Ìgbòho òòṣà Bámi Àtàtà Ìgbòho and KOIKIMEDIA. Ìbí náà fẹ́ kẹ́yìn náà gbádùn bí àwọn náà ṣe ń gbádùn nílùú òyìnbó náà. Kí ẹ má máa jẹ́ káwọn ẹ̀gbọ́n kan máa bùgá yín àwọn fine girls wa kọ́kàn kó wọn lẹ́kùn jẹ tí wọ́n bá ti wá sílé. Àwọn ẹ̀gbọ́n kan wà nísìn bó ṣe fi lọlé báyìí ní sọmọ tó ń bá sọ̀rọ̀ lórí WhatsApp ló dé lọ kì í mọ́lẹ̀. Ọmọ yẹn tó bá fi pé yes ẹjọ́ máa ṣe fàájì bọ̀ kò ń ṣe pé torí pé wà ní UK àti America àti abroad kan ló máa fi threaten àwọn ọmọ wa nílé. School máa wà ọmọ ọ̀dọ́ àlọ́ ti lọ mú ní school yẹn nísìn ó ti ní time èmi náà kọ́ mo mú lọ anyway ìyẹn náà ló mú lọ wọ́n ti fi lọ mú nísìn ó ti ní time táwọn ọmọ máa lọ sí school àwọn ọmọ yunifásitì ọ ní loan tó máa ń gbà wọ́n máa san padà bó dìgbà tó bá bẹ̀rẹ̀ ṣe advantage yẹn ti pọ̀ jù. Ìrọ̀rùn ló bá dé bí àṣà alájà ìrọ̀rùn mú tẹ gbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta lórí broadcast ìrọ̀rùn ló bá dé. Mo máa kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Uninterrupted life people will prosper in business. Billionaire la máa jẹ́ ìnílẹ̀ owó Yorùbá and dollars and pound sterling. Àwa ń jẹ́ kí Haúsá àwọn dúró sínú port authority ọmọ Yorùbá ń ṣàgbèrò níta ọmọ Yorùbá ń ṣàgbèrò níta Haúsá deport mu nílẹ̀ Yorùbá kò tẹ̀ ṣe máa gbọ́ rárá kò ṣe máa gbọ́. Mo kí ẹ̀ ń bẹ̀ kẹ́nì mo kí gbogbo ẹni tí Ṣàgámù ẹkùnrin àná tó máa fi sáré lọ látẹ̀kọ́ nísìn mo mọ time ti train máa kọjá ní bíbá tó bá ti mísì ti ìkànṣẹ́ lọ nísìn in another 10 minutes èmi máa dé in another 3:15 mo ti mọ time everything àti mọ time ti bọ́ọ̀sì máa dé life máa wà easy for everybody. Ṣé ẹ fẹ́ life bẹ́ẹ̀ yẹn ẹ kàn fẹ́ káwọn kan máa fi àwòrán abroad kẹ́ máa wò yẹn nìkan no àwa náà la máa tán gbogbo nǹkan ṣe ọwọ́ wa yìí náà àwọn kan máa jẹ́ specialist in different areas àwọn kan máa jẹ́ specialist bí i medical field àwọn èèyàn máa tọ́jú wa àwọn kan máa jẹ́ specialist tó bá pààyàn nísìn àwọn máa dé kí ló ṣẹlẹ̀ níbí wọ́n ti block títì àwọn tí wọ́n kàn ń wo bí àwọn tó mọ tó ń bọ̀ ni gbogbo yẹn wọ́n ní ṣe ní Nàìjíríà because mala ò fi jẹ́ ká rí ṣe. How can they be committing crime tell me mọ ẹni tó ṣe ó ga o ọ̀rọ̀ yìí bí sú mi. Koiki the matter don dey bloody already wey Adogan bẹ́ẹ̀ ló ti wà bloody already ọ̀pàdùn ẹ̀ wá ń dúró wọn ní gọ́vnà Ọ̀yọ́ Mákindé ó lọ sí ṣé támínà kan lọ́nà lọ sí níjọ́ ní támínà ẹ lọ sí títì ẹ lọ sí Ìbàdàn àwọn fi àjà wa ṣe bó ṣe láti continue mi tabadẹ gba kínní maximum 20 years ilẹ̀ Yorùbá ó máa tanná ni. $20 years ilẹ̀ Yorùbá máa transform. Mo dé àwọn airport kan local airport mo tún wò báyìí local airport lórí báyìí àwọn òlu kélébé ẹ̀kọ́ ma mo tún rí accident kan náà ní àárín Èkó lẹ́nu trailer nígbà tó ọ̀gbá examine táyà trailer kọ̀ọ̀kọ̀ ẹrù kò sẹ́ni tó máa examine táyà kò sẹ́ni tó máa examine pé weight ẹrù tó gbé yẹn ṣe normal ni. So ẹ̀yin PDP members ẹ padà wá sílé ẹ darapọ̀ mọ́ Yorùbá nation ẹ polongo Yorùbá nation àkókò ń ṣe oníjàgídíjàgan àbáyànjà àkànmáṣe analysis ni àbí torí Ìgbòho lẹ̀ ṣe láìkè Yorùbá nation ìjọba Professor Banji Akintoye kan náà ní gbogbo wa mo ṣeré tẹ bá mọ ètò tó sọ pé ìgbádùn tí ó wà ṣe rí gbogbo òkè ògùn yẹn pàpàpíà
tá bá gba bẹ̀yẹn kọjá báyìí má kàn máa view yẹn ti bad jù. Cable network náà máa tún wà tí irú tó wà ní Emirates láti Woolwich tó lè gbéyàn cross, you know. Àmọ́ ní àwọn tó yẹ pa máa fún ní discount gbogbo àwọn ọmọ wa nílùú yìí ẹ ń jẹ̀yà nílé yíyan lè fi kú oorun. Gbogbo àwọn ọmọ wa nílùú yìí gbogbo wọn lọ ní free bus pass, free bus pass tó bá ti apply fún wa fún wọn free bus pass. Ìwọ nísìnyí fẹ́ jáde pẹ̀lú ọmọ ẹ nísìnyí ẹ lówó èèyàn méjì ẹ wá lápára yín nínú bus. Ìyá wà nílé, ìyá gidi kò ṣe máa fẹnu sọ. Ṣe rí tí ó fi lè jẹ́ kí ìyá máa jà àwọn èèyàn ní Lagos State ẹ forget ẹ gbogbo àwọn abúlé kọ̀ọ̀kan tó kù ìyá paraku ni. Ìyá wà nílé, our people are suffering, and that's why we are saying just let us go peacefully for the benefit of we and the next generation. Àníri jù báyẹn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tùn lósì, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. A ti wà on the right track. Ẹ má yẹ kí àwọn kan sọ fún yín pé kò ní ṣeé ṣe. Ṣé rí ọ̀rọ̀ yẹn kò ní ṣeé ṣe yẹn bàbá irọ́ ni. Ọlọ́run ti fa àsíá Nàìjíríà yà. Ilẹ̀ Yorùbá dẹ̀ ti dúró. Ó kù díẹ̀ ni. Everybody will get the picture and the message. Bínú síyàn kankan, but we just don't want to be part of the messed up system that was created and forced on each and every one of us. Ọmọlúàbí ni wá, and we will continue to be ọmọlúàbí. Gbogbo nǹkan láti fi sọ̀rọ̀. A ti sọ fún wa pé they refuse to let us go. They refuse to do the needful. We've talked about everything you can think of. What more do you want us to say? How do you want us to say it? A ti show yín ní gbogbo nǹkan láti fi ṣe analysis. Gbogbo nǹkan pátápátá láti fi ṣe kí ni mo sọ analysis. So kí ló tún kù tí ẹ tún ẹ má bínú ẹ play video kan ni. Okay, mo ti rí. Ẹ darapọ̀ mọ́ Yorùbá náà. Ẹ̀yin bloggers kankan tí ẹ máa ń wà critics, it's good to critics. There's nothing bad in that. But kẹwàá máa sọ pé torí pé àwa kan àfẹ́ Tinubu ìyẹn lẹ́yìn náà ṣe fẹ́ Yorùbá nation. Pé Tinubu tóbi ju Yorùbá lọ ni. Ìbéèrè ni mò ń bi yín náà. It's good to disagree with ourselves. Òṣèlú Yorùbá kan náà ni gbogbo àjọ ń sọ. Ẹ̀yin ò ṣe gbéyẹ̀wò pé ṣé ta bá dá dúró ṣé fáǹfààní gbogbo wa náà kọ́ ni. Ẹ má má jẹ́ kí Fúlàní disgrace yìí kẹ́tó mọ tẹ́ ń ṣe. Wèrè mà ní Fúlàní ò mà gbádùn. Ṣé rí gbogbo ìtẹ̀sí tẹ̀ ń tutọ́ sáwà lára yẹn ìyẹn má ṣe dá. Fúlàní ò gbádùn. Kò ń ṣe Fúlàní inú igbó ni mò ń sọ, Fúlàní tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì. Sí tó kàn mí pẹ̀lú Buhari o, dead or alive, mò ń sọ nípa Fúlàní tó wà ní Sokoto, the Sultan of Sokoto. Òun ni mo máa bá sọ̀rọ̀. So tẹ bá tẹ̀ ṣe ń tutọ́ sáwà lára àwa lè gbà mọ́ra pé ọmọ Yorùbá kan náà ni gbogbo wa, but Fúlàní máa disgrace yín. Gbogbo ẹ máa tàn sí wa lójú. As we are going into day by day, it becomes clearer whether the Fulani will allow power to go to the south.
Amamo. And Fulani doesn't have any intention to have election in 2023. So, ó ṣe jẹ́ gbà ilẹ̀ fẹ́ dúró. So, it's just an advice for us all that is against the Yoruba self-determination. Imagine tí numbers tẹ̀yìn náà tó bá pull force pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation. Fúlàní máa mọ̀ pé yes, gbogbo wa àgbà. But nígbà tẹ́yìn kan ṣì ń sọ pé a fẹ́ ṣe Yorùbá, a fẹ́ ṣe election, Tinubu ní kẹ́ lọ dìbò fún, wọ́n máa fọ lẹ́pọ̀n. Ọmọ àlè ní Fúlàní. Fúlàní ò care who it is. Ẹ wo bàbá wa MK Abiola tó win election outright. Kò sí any reason tí wọ́n gbọ́dọ̀ disqualify election yẹn. At least èmi wà ní secondary school ní 1993. Wọ́n yàn kí mo ṣẹ̀ dé GSS 3. Because I remember properly then. I mean, a ṣì kéré lóòótọ́ bọ̀ àti àṣà gbọ́ pé election lọ. Ẹ̀wù tó fi ṣe. Wọ́n annul election yìí. Kí lè rò pé ṣe annul? Olórí burúkú Babangida tó annul election sí. Orí wíìchà ló máa kú sí. Bọ̀ kó tó kú, ó máa rí Yorùbá nation. Ìyẹn Babangida. Kò lè rìn mọ́. Ẹsẹ̀ ti rọ́tì. Kò lè rìn mọ́. Ṣé o tẹ́ bá rí táwọn ṣe interview fún àbí tó wà níbì kan, wọ́n ti sáré kẹ síbẹ̀ ni o. Ẹsẹ̀ yẹn kò lè fi rìn mọ́. Ẹsẹ̀ yẹn ti damage. Á dẹ̀ máa yàgbẹ́ sára ni. Ẹ jẹ́ kó máa ṣe meeting tó ń ṣe l'Abuja, wọ́n waste time ara wọn. Gbogbo ẹni mò ń gbọ́, àwọn kan ní kí n fi ṣe program. Mò ń gbọ́, wọ́n ní confab. Ọmọlúkà tí bá ń sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Ìtọ́ Ọmọlúkà sọ yẹn náà ń rìn díẹ̀. Kò dẹ̀ sí program tí wọn kì í share. Àfẹ́ bí abí méjì mẹ́ta. I share almost all the program. I know somebody is writing something on Instagram. I'm struggling to read it. Thank you so much anyway, every single one of us. Yoruba nation is no retreat, no surrender. Moki Bugua, Patapata, and I'm not able to mention all the names, but I can see everybody that is out there. Okay, we know, relax. Kí lọ wá, ó dà pé mo ti gbé mọ́ínmọ́ín mi síta, kí lọ fi mu gàrí, bẹ́ẹ̀ ni ọmọ Ìjẹ̀bú. I like gàrí gan nínú ilé yìí. Àpéyìn àwọn tí ó rí miss call kan nísìn. Ẹni tó bá sì need account tí a sọ yẹn, ẹ kàn sí mi kí fún yín. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, á fún wa ní figure tó wọlé síbẹ̀. Wọ́n ti brief mi léyìí tó wọlé síbẹ̀, but ọ̀la ni máa announce ẹ̀. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ra walkie talkie yẹn, it's £33 fún ẹyọ kan. And like I said, we'll keep again showing the back end kìíní mi níbí báyìí. Ẹ fọwọ́ sí gbogbo fund mi tá à ń polówó náà. Everything is going to work for us as we come. Bá a tẹ ẹ̀jà, ẹ jẹ́ ká tẹ̀ máa gbáradì díẹ̀díẹ̀, kò yẹ yín nísìn. Bá a tẹ ẹ̀jà, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká gbáradì díẹ̀díẹ̀. Ó ti yẹ yín nísìn. So bó ṣe jẹ́ nìyẹn. So màá kọ́ fún yín ní brief a little bit of my back end on my eBay. Okay, then padà sí bíbá ká tó play orin yẹn. So tẹ́ bá wo order kìíní mi nísìn, ẹ rí pé àná mo order another 2. Yàrá ní 11 àbí yẹ. Bofang 10R300W dual band walkie-talkie, long range, FM 2-way radio, 5,000 mAh. So I'm expecting this by Saturday. This item has been dispatched. So, like I said, we will continue. And also, we have this one there. Okay, money ma share link until share. So you can your command double show. So let me take this off. Mo wà kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Ẹ jẹ́ n sáré share link yẹn. Kò bá jẹ́ £5, ẹ bá fi sínú ẹ̀. Kò bá jẹ́ £10. Mo mọ̀ pé gbogbo wa là ń wá tọrọ owó lọ́wọ́ yín. Torí kèmí fipá ń tọrọ owó ni.
but mo mọ̀ pé tí ìlànà bá ti ṣe the right thing ní 2 years ago àní máa tọrọ owó bá ṣe ń tọrọ owó yìí but wọ́n ní apẹ́ bí kinní kan ní ẹ̀yin Yorùbá ẹ bá mi parí ẹ̀ bàbá ti ní June 4 a máa rí account and I hope we will see that account and then pressure a lè reduce. Mo máa kí ọgbọ̀n tẹ̀wọ́ wà lórí KOIKIMEDIA Odùduwà náà mo kí gbogbo yín pátápátá o odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ àdẹ̀níṣẹ́ lásán so let me show us again. Èyí tí ó bá dẹ̀ jẹ́ pé àwọn tí alábọ́dé ta fẹ́ rà ní location 9 àwọn alábọ́dé yẹn náà àwọn yẹn 6,000 àwọn yẹn ẹ lè ra méjì ẹ lè ra mẹ́ta ẹ lè ra márùn kò ṣe tẹ̀ra tí kò ní impact tó máa ṣe fún wa so ẹ bá fọwọ́ sí kìíní ọ̀dà pọ̀lá ni wọ́n pe deadline so I don't know and we're still far behind the target so I don't know how that is going to happen tó bá ṣe é ṣe tó bá dẹ̀ ṣe é ṣe we still do what we can do. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa fi owó sí gbogbo platforms tí I'm promoting. I know it's not easy. We have to keep coming out again and again and asking, our people to contribute. But if we have done the needful in the last 2 years, pressure in Kubawa reduce, but we can only move forward. We don't want to move backwards. Aluta continue, Victoria Asate. Ẹ̀ṣẹ̀gànnà ẹ̀gbọ́n mi Mike Ọlá tí màá tẹ̀ dárúkọ gbogbo yàn media làwọn náà so I have to and that's the only person I can say apart from my own Bashiru Mustapha bó bá sọ̀rọ̀ Koiki anyway ó máa attack fact ni mo sọ fún yẹn so kò má ní bí a Koiki ló ń ràn sí èmi àti àsọ̀rọ̀ a ti sọ̀rọ̀ lórí Facebook Messenger bó mo bá sọ̀rọ̀ mo ní nọ́mbà Bashiru Mustapha and I'm not joking bó má sọ̀rọ̀ Koiki anyway ó máa attack but ẹ̀yin tẹ́ bá lè sọ̀rọ̀ wa náà ara iṣẹ́ tàgbà náà ní adúpẹ́ fẹ́lẹ́dùmarè mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o ẹ̀yin olólùfẹ́ wa mo kí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ kú ìfẹ́ ẹ kú gbígbàdúrà we love you so much ẹni tó bá ní Twitter ẹ register fún Twitter ó níṣẹ́ tó ń ṣe kẹ́ follow so many people àwọn kan wà tó yẹ pé irúgẹ́ ọ̀kankan wọ́n wà lórí Twitter tí wọ́n follow Ifáfúnṣọ́ very very powerful ó dúró tán fún Yorùbá nation ni you don't have to agree with her view because ó wà very ẹni tó bá follow ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní heart lórí ọ̀rọ̀ religion wàá kọ́ máa ṣépè fún wọn ni but sometimes òyìnbó máa ń pe kíní kan ní ẹ jẹ́ ká máa ní open mind kí ló ń pè ní open mind sometimes kò ń ṣe gbogbo nǹkan ni yẹn máa respond sí kò yẹ yín nísìnyí àwa tá à ń gbé nílùú yìí náà àwọn kankan wà tí àláìkò mo ṣeré o àwọn kan yẹn kẹ̀lé tó bá lọ sọ jáde ju bó ṣe jẹ́ kó sẹ́ lọ àwọn tó jẹ́ organization tí bá sọ léraléra níbí báyìí nísìnyí tó bá yẹ kí mo wà against wọn ni wọ́n máa make sure pé wọ́n lè lọ sí court torí ẹ̀ ó dẹ̀ ti yá àwọn tàjọ́ ń gbé ní UK I don't have to agree with them but you have to have what they call open mind ìyẹn ló fi ń pè pé ìlú òyìnbó ó máa ń retrain èèyàn ni ẹni tó bá dẹ̀ retrain ẹ̀wọ̀n ló máa kú sí. On that note, have a very good afternoon. Bye for now. Those are the two and leather. Okay, you come back and sorry. Alright, just read me the comments. Okay, anyway, I gotta go now. Kí mi náà lọ mu gàrí àti mọ́ínmọ́ín mo ti gbé jáde láti inú freezer ó dẹ̀ ti defrost kí n gbé sínú microwave kí n fi gàrí powdered milk bí ọmọ secondary school náà fi ṣúgà kékeré sí so tìjẹ̀bú òde ni mo ṣe yìí mo kí gbogbo ẹ̀yin tí ìjẹ̀bú òde ní gbogbo ibi tẹ́ bá wà mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lóńdó náà mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín ti mọ̀ sí KOIKIMEDIA. Have a very good afternoon. Enjoy the remaining part of this short video. ẹ̀yin ọmọ Yorùbá tàtà àsìkò náà ti dé kò sì ní pẹ́ mọ́ tí wọn yóò máa sọ fún wa kí a tọwọ́ bọ ìwé Yorùbá fẹ́ dá dúró èyí referendum ni wọ́n ń pè é gbogbo ọmọ Yorùbá ní tọwọ́ bọ ìwé Yorùbá ń fẹ́ òmìnira ohun tí àwọn yìí fẹ́ gbọ́ ni pé àwọn ọmọ Yorùbá tó fẹ́ kúrò lóko ẹrú ni wọ́n yóò tọwọ́ bọ ìwé náà mo rọ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdi wípé tí a bá ti bẹ̀rẹ̀ referendum gbogbo ọmọ Yorùbá ní kó tọwọ́ bọ ìwé ìdádúró Yorùbá mo fi Elédùmarè ṣẹ̀rí Yorùbá kò ní ja ogun àwọn ògo Yorùbá yóò jí dìde padà sípò ẹ kúrò nínú ọ̀jẹ̀lú ọmọ Yorùbá ìléyá o. ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ọmọ Yorùbá tí
tí ẹ sọ pé oko ẹrú Nàìjíríà ló wù yín ẹ ṣe làákàyè tí ẹ ń jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá máa forí yín gbàpàrọ̀ lọ́dọ̀ ìjọba arúmọjẹ Nàìjíríà ẹ gbọ́ mi ná kákàwé kámádìsẹ́ ìfipábánisùn ìjínigbé ìpànìyàn gbígba owó ìtanràn ìfi màálù ìjẹnilóko owó gbọ́múlé láńtà hábà ọmọ Yorùbá ẹ jí kúrò nínú èdè tí ìsopọ̀ Nàìjíríà kó wá sí ẹ jí kúrò nínú èdè tí àwọn olóṣèlú ń tàn yín ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan kúrò nínú oko ẹrú Nàìjíríà ṣé ẹ̀yin olóṣèlú Yorùbá fẹ́ sọ Yorùbá dẹrú ní ilẹ̀ wa ni ṣé ẹ fẹ́ kí Yorùbá náà tún dàbí Haúsá ní ilẹ̀ yín wọn ètò àti ìfẹ́ mandafódò náà ló sì wà lọ́wọ́ tí ìjọba Nàìjíríà tó ń gbèrò àti mú wá sí ìmúṣẹ pé kí gbogbo ilẹ̀ Nàìjíríà jẹ́ tàwọn ṣé àwọn mẹ́yà tí aláwọ̀ tí ì mọ̀ pariwo bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ ronú ẹ jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ dé ilẹ̀ ògo wa nígbà tí àwọn Fúlàní gba ilẹ̀ àti ìlú àwọn Haúsá tán tí wọ́n bá fi ara wọn jẹ olórí ìlú gbogbo àwọn ọmọ àti olùtẹ̀lé Danfodio ló sì ń lo ìgbàdùnú ní ilẹ̀ Àrẹwà àti Nàìjíríà lápapọ̀. láti ké tantan pé ilé tiwa ti tó lọ àwa ń lọ. ó kún ti yí Yorùbá kò ẹ̀yin gómìnà ṣé àmà orí adé gbogbo ẹ ò sì fúnra ewu ń bẹ nínú gbogbo Yorùbá gbogbo bẹ́ẹ̀ ni àwọn ọlọ́kadà tí ń bẹ ládùúgbò yín irinṣẹ́ ogun ni wọ́n àwọn ṣúṣàìnà ń kọ́ irinṣẹ́ ogun ni wọ́n àwọn mẹgáàdì yín gbogbo ọmọ Yorùbá irinṣẹ́ ogun ni wọ́n bí 20 ọdún sẹ́yìn ni mo ti ń ké tantan fún Yorùbá ẹ̀yin ẹ lọ ra àwọn rẹ́kọ̀dù mi gbogbo Orísun Yorùbá ìkíní ìkejì ìtọ́jú Ìlọrin ìbínú Oòduà láti ẹnu Ìdòwú Adékọ̀gà Kábírù Yorùbá yóò ní orílẹ̀-èdè tuntun kódà yẹ̀kí nìkan kò lè yẹ. mo kí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọkọ̀ dídé olú mo kí Moshood Kásìmáwò Ọláwálé Abíọ́lá mo kí Cicero tìlú Ẹ̀sà Òkè ọ̀nkú Bọ́lá Ìgè mo kí ọmọ wọn ní Oǹdó Ẹ̀gì Àbígánì ọmọ Fáwẹ̀hìnmí. United Nations,
bẹ àgbẹ̀ ń bẹ ṣẹ́ ọ̀nà ń bẹ kákó ni mọ́ra kákọ́ nílé káyé ní sí kákọ̀rọ̀ tútù tó lè kú lápò òwe ìbáwí òwe ìlọ òwe ìwúrí bọ́rọ̀ bá kọlu àkàlẹ̀ ń kọ́ ibi ìyá. Adéwálé kò fún wa ìdí gàgà ọjọ́ ìdí gàgà oṣù. Bẹ́ẹ̀ ni o iwájú lójú ń gbé. Òkè níbi jọ òkè ẹ̀yọ́ kan òkè.